togbe wa wa Davide ni on togbe wa wa dewe tagba ise olowa wa Allah ta'ala ise eleda wa Allah ta'ala ise alao yi o Allah ta'ala ododo ti de irapama ododo wobi irapama ododo wole irapare ko parada imalete risala akide afesojo ton togbe wa wa Davide bi ton togbe wa wa dewe tagba ise olowa wa Allah ta'ala ise eleda wa Allah ta'ala ise alao yi o Allah ta'ala petekero lati pada se lamoto ma'am Muhammad Jamil Adegunwa Labaika di Christ aka Olotu Ajagbe Makiri of Africa Akegba Jesu of Nigeria Abu Muhammadu Abu Jesus Abu Maridia Awon ni baba wa ninu iwo baba wa won ni eleyi gangan ni kini eya Islam Gbongbo Risalatul Aqidawa Society International Awon ni agbon mi to ma nwole eja awon eni bi apajuba to ma nbali aparo awon laposi je awon na tun ni gbogbo afa ni apapa igomo won leleyi ni fari ti islamu eje ka ran lo ka tele kele ina ko le ba je ise aseyori the doctor of bible and quran the surgeon of bible and quran the philosopher of bible and quran and the new sensational lecturer of our time and the new sensational lecturer for the new millennium bismillah imar ababikum ahlan wa sahlan bismillah baba oh ande أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي مدعو كبير تكبيرا سبحان الله سبحان الله الحمد لله والحمد لله ولا اله الا الله ولا اله الا الله الله اكبر الله اكبر الله اكبر الله اكبر لا حول ولا قوه ولا حول بالله علي العظيم الا بالله العلي العظيم نتوري تو كالي قلا ويجي الله لو قلا ويجي الله وقوة قلا قلا ويجي الله عمل ولقى الله جزاه الله تعالى لقى الله Allah Allah Allah
Baba Chimamu Abdul Rahman Mal Abdul Malik Olorun ya yin beza amen lati jeta lati jo wa npelu baba awon ni e chimi imamu ifeso wa po Adesolu Central Mosque bagala mo ki amba che imamu sola Isaudin awon ba ni woni yen awon laji wa Tajuddin Muhammad Rabiu Olorun ya yin beza amen mo le ki o gba afa to wa ni mo sa si mejeji eku adoti wa lo ba adoti amen olorun ma tuju omo yin lori amen la haula wala quwwata illa billahi al-aliyyil azim now baka na mo ki ore mi sino manga abugeni olayinga oko yawo e ga bo ala mo ki awon iya mi akadi to je ti mo we branch nbi latori missiona dori amiru duro gbo mo egbe oloko yare egbe amen o ma dajo na ru oko aduo tin amen wa ki ma lam yusuf na si paris so la so lale ana abi o di dale ana so lale ana won se live program kan lori facebook so wa kira wa so lo ma dajo na ru amen lo ma de nkan na ru amen mo ki afa to wa ni kale mo ki mo mo to wa ni kale mo le ken ya bakan na mo ken baba wa assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum salam wa rahmatullahi wa barakatuh now gabi shani jome jome jo envelope we manje koye wa ko si olowo kan ni koro to ni e ma ro ma leyin afolohun ko si like 20 years ago ko so olowo kan to ni owo re ma na afolohun ni mo se ma pa lo so se eyin o ti ma mu dani se ri wasi to gbe ade bi gangan a ti ni wasi fun mo we rara a se bele ngbe lale yin o in to gbe ade bi gangan ni pe eru olohun kan nigba ta pa ro pa ni le njo ni a se todun kan sin so dun kan bo ẹni ẹwà wá pé à ó dẹ̀ lè fi alpha plus kan jìyìn o march láti àbí ẹgbẹ́ ti lọ́dún kan torí april láwà yìí wọ́n ní tábà ọkọ̀ jìnà jù pé mòwe ló wà ní abárin àbí abárin ẹ̀hẹ́n láwò pé òkè sí wàhálà ìyẹn ló jẹ́ ká wá ṣe wá sí nbí torí plan wa ni pé gbo tó bá pa ń bì lálẹ́ yìí kó lẹ́mi máa gbowó fún ara mi a wà á ṣí lọ sí orí ilẹ̀ yẹn láàárọ̀ tílẹ̀ bá ti mọ ilẹ̀ ti mọ rẹ̀ di aago kan ti fẹ́ lù a wà á ṣí lọ bẹ̀ àjọ lọ bójú inú tó in tó wà ń bẹ̀ in tó bí wà sí gangan nìyẹn o kò tí ì sí wà sí fún mòwe rárá bọ́ n tó bí gangan lẹ́gbọ́n yẹn ṣé wàá rẹ́ yúrópù yìí báyì máa ń fún alọ́sọ̀ọ̀sẹ̀ rèé in tó lọ bá fọwọ́ náà bí sínú ẹ̀ kódà kó jẹ́ five naira owó lowó ń jẹ́ bọ̀tọ̀ bá dọ́bìlẹ̀ pè wọ́n tó lọ bá fọwọ́ náà bá fi máàmù lọlé o máàmù lọlé o kò lè ṣe ilẹ̀ pa anyway ọlọ́run kí ó fi ọ̀pọ̀ ọ̀fẹ́ nìkan kọ́ wa amen ẹ gba tèmi ẹ bá ń kó níbèrè bá ń kó bá ń kó níbèrè náà brother Michael sister Alima anola o ti ko oruko kale asejo analisi brother Michael sister Alima sister Balikis sister Obeida koko pe mus christian nu won christian e kan e ke yo kwai si ma bo no ka mo se si joko ka mo se si joko ma da yin lohun ogbo e si joko na brother Michael gbogbo ẹ tó bá tún wá ní ìbéèrè tó jẹ christian tí kò forúkọ lẹ́ẹ̀bí tí ò forúkọ lẹ́wọ́ náà máa bọ̀ ààyè wà ẹgbẹ́ mo sọ lánàá kò síbẹ̀ tí mi ò kí ń dáhùn ṣé ń ṣe eré ní sà
ibere ni o si ere o idahun ni ah ah e ba wa chi awa se ori sa joko ah yo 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 bo yo ba tun ni ibere ko ma bo now e ba kwa kan number yen o owo moto mi si anda ah iro eja ko so yen na asato fi jejo ninu 2.5 ta wa ati ri 660,000 naira asato fi jejo la kubaru leyin yen 70,000 kon wole e ma de o de lo e je nka ogbo e 10,000 kon tun wole e je iti ba yen 71,000 kan wole bo yen laroye ninu die aroye yen ni pe 10,000 nu 71,000 yen lowo moto 25,000 ninu e eni eni kin pin fun awon marun se ti gba won ti pin eh je ko gbo won ti pin eh eh mo ti pin o mo se ni kin pin ni yen taisis to ku now o di elo o di 90 bayan abi eko 200,000 kan ti yen ku to fi ma je 290 kan yen bi yen se ware eru olohun to fe ra generator fun wa mo so yin kon send 500,000 ni last week but wa ni peru ma announce abi ni jo monday won send 100,000 to ko je 1000 so awa se wahala mo wa generator ti mi ori mo wo original ti mo pada ri 900,000 na pe igba ti ma se wa so lori fun yen wa ni ta ba ra generator yen o to ba gbaje a ma order fun party e na ni wa se ba n party wa ni company ni Germany ji Japan pe o better ka bo soja ka lo wa e ti o ni party mo wo pe sinata lo wa nle kakura meji kara meji ri pe ina ya se ra ile ni egbe bride dada a se ni ina ni se gbo ton dada a se ra ni ata won kan mi na nta ma se ri pe meji la oyi to wa se kunu owo ene wa ni ka da mo owo moto to mo mo ni owo yin se ku o kini ka se si won e da ku owo mo bo ti le je pe ani o moto ko ni owo yen so yin ma so moto loto se n gbo o mo de te so yen ani yan ko le bi se yen o generator le bi se yen e je wa so moto lo to eh now owo to wa le nsin je 950,000 naira Allahu akbar e ba gbo lo to bi now Allahu akbar so o ti fe ku 1 million so ma ku 1.5 million back ata ba gba announcement yen daada e le pe mi iye fun phone number mi or in case mo le lo ton laaro yi kiku se di bere ton ba si so pe ba ni be ko ma bo e kan pe mi e gbo mi ye ton ma o pe ayin ba ni be ko ma bo ko ro ke mo fon bugba ta wa ka ran fon buru e o ke gbo mi ye yen kan pe mi ma je lowo kan o le si so e ba fa ke jade se ẹgbẹ́ pàlì yẹn kú o ẹgbẹ́ kejì jáde ẹ máa jáde náà ẹ kò ní ja burúkú ni o wọ́n lè rí i pé jẹ́rìtò ló wà nú ẹ ni o ẹ kọ́ńtà ìpè parí lásán ni. So eléyìí sì fọ́dún mẹ́rin márùn-ún à ní problem jẹ́rìtò
ta ba lo ile igbo a se wa sa lo se le yin na awon de no mo yen o de gbe o ma se fi eje kon ja aye mi se jorun lo and now ama to ye leisi le ni egbe na jade kin bo soje gogojo ma gbe kin ile nsu ise gbara leyin o eyo kan sire leyin o iro o ma gbe bayen na o ehn file nu asiri file e file nu o ya gbe sin so eja se saja kan fun eru olohun ya ti yawo won olohun ma tu won kala lai ise nse won ma jodi ise amen ati o gba won toran wa lowo oni toro kobo oni fami won 10 naira olohun ko ba du ti gbogbo won na amen olai saja kan kan Bismillahirrahmanirrahim. Lọ́dún tó ti pẹ́ Rìsálà ní branch ní Mòwe bọ̀ púpọ̀ tó wà ń gba àwọn kéèké wọ́n ti lọ lé ọkọ̀ tán wọ́n wá ní kábà àwọn rìfọ́ọ̀mù branch yẹn padà àwọn kọ́ ń ṣe meeting ní central mosque ibi tó wà ń da ẹ̀ ogan tó wà lẹ́gbẹ̀ẹ́ títì ìgbẹ́ wọ́n ti ṣe meeting lágo mẹ́rin Sùlọ́ṣẹ́ Ajíbọ́lá ẹ máa bá wọn ṣe meeting ní aago mẹ́rin ọ̀rọ̀ lẹ́yìn o nílò ọkọ̀ ní kòrìkì ọ̀tà branch bàbá akíní dànù tàdé sílé wọn ẹ dárí kárí wọn ẹ lè máa jẹ chairman branch yìí so chairman yìí nìyẹn o tí wọn dàgọ mẹrin ẹ pàdé ní wọn yà tó wà ó tiẹ̀ súnmọ́lé inú ẹniwì ọlọ́wà kẹyìn ẹjọ́kọ̀ sọgbọn tó bá ti ní interest ẹjá pàdé bẹ bá ṣe máa ṣe rè ṣe meeting oṣù mẹta meeting ni àwọn akadip mọ̀wé ẹjọ́ máa ṣe joint meeting lẹ́ẹ̀kan lóṣù mẹta ṣe gbọ́ sí mo wí every 3 months ẹ máa ṣe joint meeting venue yẹn ẹjọ́ máa discuss lára ara yín mo rò pé ó yé wa tún dà ní máa jìnnà jù sí mọ̀wé ìgbà fà lè rọrùn àti máa gbé àwọn méjèèjì wa street yìí nìkan adéṣan yìí church tó wà ń bẹ̀ olóńkà tẹ́ bá fẹ́ jarọ̀ mi ẹ̀ka ilé márùn-ún ẹ̀rí dìímù kan bọ́n ṣe kúndùn ọ̀hún yẹn nìyẹn o tó mọ̀ pé ìta ṣe eléyìí kò séèdì àwa ẹ ṣàpè mi má ti fọ́nbù ẹja lọnu ẹmí ẹyin tí wọn rántí ìbàfò bí a ti máa ṣe ni pé ẹ sì jọ àwọn tí mò wé ná ẹkọ parapọ̀ tó bá ti wá ń gro ẹ ṣe wá yà ìyẹn ló máa bẹ́tà jù ẹ ṣe wá spirẹ́dì ìgbà táwọn alóṣù kan bà fún ẹ lóye ká ti alpha wọn ni ẹ̀pa engine ẹ̀pa. Mo sọ fún Akin mo ti lọ bá ẹni tó ń pè lọ́lọ́run nílọrin mo lè yẹ kó yé wa mi ò brief ẹ̀ ń jẹjọ torí kò sásìkò níbi èrè pọ̀
ta de ilorin a lo ni jo Tuesday a de be ni nkan bi we are 2 o'clock abi 2:30 eni kan a pe wole pe a gbo pa nbo ni ilorin pe awon ni egbon fun enta fe wa ba mo ni we emi o mo yin o won ni bo la wa won ni awon wa ni awon wa ke ala ti de eye nkorin won la won bo ka du a sha du o a du almost 30 minutes mi wa ke n to ku ile ko mo so fun wa mo ki aba abu sheri fun lorin won ni jamiu o le ri toro soro ri ko yo bi siyan mo ni baba olohun gbo ma ri oni ma mo lohun fe aba mo ni ma ri oni mo so mo ni wa lai ma ri baba n sa aba wa pelu eni to soro fun wa yen lady to soro yen gangan won a sa jo pade won ka ma lo alabata sorry adabata jare adabata nkan mo je bule mi adabata agbagbe asadaba adabata ni nkan bi after 4 abere meeting lati quarter after 4 di 8 o'clock lale ni a ti ri en ta wa ba gangan gba yen o isu kan la ko yanju issue yen ni pe lady to pe mi yen me wa mo so ki mo ti pe eni yen bo eni kan lo gbe phone yen emi ro pe eni yen mo ba soro to lo travel bo won lo mu number mo ya ko won obirin mo ngo ingba teni yen wa de mo tun pe ni on Tuesday pe mo nbo lorin ingba wa nse meeting lo mo wa discover awon kan meji kan be eni to pe mi yen wahala ko wa nle laarin ohun atoko e to ni se pelu eni yen ibi ti se o ti daran lowo eyin obirin ni yen bo ma lo ni pe bo e wa lo wa pe loju e lo se nso bo n pe seyin pe wa mi ni ko e o awon family o ti e fe gbo bo mi o ni ko e mi a ma fe bo a ni bimo mi mo laarin mi ati ka yo mo pe a n fe ra wa bo je n fe yawo mi normally o ti mo pe se o lo back e up iyen lo bi ihun to para so nipa sewu yen odo nkan mi le wa nkoro olorun iyen ye o ko ye emi o egbon mi ye olorun iyen ye ko ye emi asa tun ka meeting yen lago mejo koja se medogun lale aba lo sun meanwhile baba tun a ba wa wọ́n mọ àlefa yẹkin àgbàlagbà ni àwọn èríjì mọ̀rùká sí ni akẹ́yẹdé wọ́n ní ànílé rí sehu lẹ́nì kódà jọ́mọ̀ tayọ jọ́mọ̀ ògbà sí jọ́mọ̀ pẹ́ẹ́dẹ́ kí wọ́n ní which is our man where they call God self bá wa ni you cannot say anybody they call God here God no dey here o ṣá sọmọ jọ́mọ̀ lẹ́nu mo ní bàbá tá a bá wà ní pé àánú ọ̀fẹ́ mẹ́rin tó ń pè lọ́lọ́ o bàbá wa ní ihun tá a wá wá agbéwù ìjà wa ni lè ta wá yìí so òun ò ní gbà kárí pé ta bá padà wá ń jọ míì òun á jẹ kárí mo ní kò sí wàhálà sáàní rí kò sí ṣòro ẹja máa lọ wá àsìkò wà ní àtún yanjú ètò kù kátó nílò àti máa yanjú ẹ̀ ládẹ́kọ̀ bàbá wa ní tó bá dùn làwọn fẹ́ wá rí mi àmọ́ ní kò sí wàhálà mo sì wá ń lọrin t
titi wo bi 10-12 kin to pada se ko mi bo se ri 9 laaro o ba o tin bo bo ire wa ni a o ya lodo e ta wa ri o ni a o ya nbo o se be ko la ba tele ti mo le le ri e le ri isin e ja lo ba se de be niyan o in fact intimo acknowledge ti mo cherish lara my daru komi egun isi daru ko eniyan mo so ti mo cheyi lara ni pe only humility one mi mo bi o tun pe mi de ni o emi o mo o but mo story pe only humility only emi irele one ko de mi gberaga won ma ranju han han yin lo ko da awon omo e to je awon muridi won kunle fun mi sere ni ni e ma kunle mi elo mi elo mi e jeu fine boy le mi ni e jeu emi wa gbada won sa po opo ale gan wa la opo ale gan gan gidi bo ma lo ni pe ngba ta wa joko won ga wa se introduction ara e mu da ko mi ma ga da ruko won jomo da ruko e baba se da ruko e oko la da ruko e lati da ko e won fun lati ni lakowo kan jọ lọlọrun omo ni moto to lo se kokon wa ta fe won moto ni ni o eye korin to won fi ke moto ta wa gbe lo si station pe in case wala le fe be ati lo report for commissioner of police Kwara pe a wa nlorin o ibi ta nlo a ma di ale di amo o a fe lo ba ekunrin bugba ni o ko da wa ta lo laaro a tun mese cpl o a tin lo be o in case to ba ri wa laarin joba si bayi tete quick and boys ma bo nbe pe won ti ran wa si ehn pe in case ba si ri wa ti ma bo ati si yen ka to ngba ta wa generation eni e wa so pe oruko tohun Muhammad Salahuddin Uthman atoti Ilorin iya mi iya wa Ilorin baba wa Ilorin e ri pe ko si alau nibe tabari Muhammad Salahuddin ba ri pe ustaz wa jami ni ustaz Muhammad jami fun eni to ba leko gewu to ma ba ti sensasi ko mu wa lo le gewu ohun ni pe ka le mo yo lore wa ka ma ba ti ke lore wa ba ti dupe e wo to agbara alhamdulillah ba se wa dupe ba ba wa ba wi yo ba wi yo edakun se wa ro peda ibi ti o agbalagba mi ti agbalagba le pe wa lele gan oni we are all descendants of Adam ogbo wa patapata a ni so pe Adam atawau a so pe Adam atawau amu awau jade lara Adam ni e o ba ti seni ti ja wa o ti ja wa o ti ba si Adam emi e se alapepe a we so alapepe gan e ri inu mi dun inu wa dun pipo mama jami ke se pe ta ijade se ti won gbe lo si airport se mi san se si lo si atango lo si airport ti ka kiri o le ta ni ka kiri le no wa ni ke ijade wa ni ke ijade moto won fi gbe lati de ije ko emi ko mo ni balu to awon ni balu to e gbe wa ja ara ticket ni in se wa lo ijo lo se wa lo ijo lo ba lo wa fo lo du ta ba lo a ma se ri ede ti o ye ni kan ti o ye ni kan o ye ni kan o ye ni kan ti na ni en ti o ba le bere bi ti na ni o ma ya da gba ko le ya gba ko le ni e kini language ti won so ti won so yen emi o gbo emi o gbo ngba ti okan la ro won afa wa okan la won afa wa waliya gba wa shek na hamad ba sha ma ti ya nabi allah ta'ala ali allahumma salli wa sallim ala hayyir ramatur rabbani yati waliya kudrati mutaaki kati ai kati iman kasi fuhumi wa ma'ani sam edakun oni ti mo fe lo be
wa asalatu ni asalatu ni a pe ni jawra kamal salatu sabi salatu sabi kimbe salatu ibrahimiya be ibrahimiya be tujinambe qadidambe mani azara jamilambe qabal kabe una wa be salatu na ni owa pukare ni ti o salaye owa pukare ni ti o salaye fun wa ibe edakun ninu tirafa gazali o son kabayi edakun kilo wi kila gboye wa nbe ustaz mahabbe sabra jamel e wo bi ti o agbalagbale won ni oro Anything sorrow. Yeah, but when they record by me, emi o ni je ma ni je ma da kankan le asalatu mi la bi afa wa ni baba wa muhammad baba wa sa'id ya la da bata tawa bala gba ma ni baba wa te aso ma sa so e je lojo ji ma ka ma se lati ologba mo fi sa pon le isa pon le afa wa ni gbogbo ẹni tó bá wá kí mọ́lẹ̀ bàbá ń jà tá kírun jí màtá apó mi á ní pé nírọ̀lẹ́ kásẹ̀ rántí ọlọ́run ẹ̀sùn lárẹ́bàtà right wọ́n wá ní ẹ̀wẹ̀ni tó lọ́rọ̀ tí ń sọ̀rọ̀ tọ́wọ́n tí ń gbọ́rọ̀ àmọ́ tí wọ́n mọ̀rọ̀ tí wọ́n mẹ́ni tí ń sọ̀rọ̀ wọ́n gbọ́rọ̀ wọ́n mọ̀rọ̀ wọ́n mẹ́ni tí ń sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọgbà ọ̀sán ọmọ jẹ́mi èmi a mọ̀ wé láwà ní fọ́tò tí wọ́n lò fọ́tò tí mo fi ṣe súnà ọmọ náà ní ọ̀kan lára ọmọ mi ló mú wálé òun rẹ́ni tó ń fẹ́ bó bá sì fẹ́ òsàgùrú mẹ́ àwọn tó bá kán jù olè rẹ̀ lò mí tí ó dà fún ìjọba ìgbà tó wọ́n padà wá wọ́n ló ti bímọ méjì sí nìkan ọmọ bíbí ẹ̀ sàrùn bí n bá fẹ́ jẹ́ antagonist láti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ olóyè gbogbo wa mo agbára ń bẹ lọ́wọ́ mi nígbà pé lórí ọmọ mi ọkọ láti ìbìnrin ló ti wá lọ́hùn yẹsẹ̀ pé lọ́rin ni àmọ́ kí ló rí lára wa oníṣẹ́hù tẹ́lẹ̀ tó motivate mo ní ẹ̀mọ́ kírun ẹ̀mọ́ se askaru ẹ̀mọ́ sọ pé gbogbo ògbà láyé pé ká máa yayí ní bíléèdì mọ́ kódà kankan sírìkì ni òye eyín ni èkà òdámàlú gbọ́ntọ́lọ́wọ́ ọ̀sẹ̀ ni ó se ìpẹ́ ni mo sọ bẹ́ẹ̀ ìtẹ́ẹ̀mọ̀ nípa wa a sì fẹ́ sọ̀rọ̀ bẹ́rẹ̀ tẹ̀ ń sí àti lúbúlúbú tẹ̀ ń lò ẹ̀wọ̀n aláwọ̀ fúnfọ́ sáwọn náà ń sí bẹ́ẹ̀ tí ń sí tẹ́mi dá tí wọ́n ń dá ẹ̀wọ̀n Allah la ilaha illallah
se ko ma ni se ala la ila ila la ala la ila ila la ala la ila ila la muhammadu ya rasulallah ustaz jamiu so ma jamiu si fe da yin dro si fe da yin dro tori pe pada se ko lo ni bi eni na o ba je pe ohun lo ga ba ka ni ki lo de tin so mo o ma so bi pe ka ma ni Astaghfirullah az-Jalali wal-Ikrami min jami' sumi wal-Azami Astaghfirullah az-Jalali wal-Ikrami min jami' sumi wal-Azami Layin eyin o fa kuntu istaghfiru rabbakum innahu kana ghafara yursil sama'a alaykum min dirara wa yumdidukum bi amwali wa banina wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anhara Bo bi Olorun oba bo se kaharu laye Onin to sele si Musa Onwa mi re Musa Onwa mi emi Olorun Onwa mi se to ba ri so gba so le se da mu o ni ba o sada ko ni sele si o annabi Olorun Musa ati se la ilaha illallah se be nikan la se fun Masalasila wa nitori ke akakajoma tabakinu tan katawakatu sita ni Allah eni ti o pe meji la ti o pe meji la ti o pe meji lo ti o meji lo ti o ni ti o meji lo la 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 ama kilo ma yiri to wa wo pe ini kan ni wa ja Alhamdulillah baba eyan ama ustaz jamiu awa ko la kokokiyan be ba de odo wa pa wa gbalo nile oni wiri di wo wa ni te won to ba saduwa si opolopo ina lo possible ke ti ba pade ke to le joko si igbo owo to ko wa ni ke ojo wo ni ka te wo awi ti won ke inu won o ni dun ibere won lati bi ori oro iku te wi ni iku te singba te mi se professor bella te wa ni mo fiyan sinu gokoki te wa ni mo so yan di epo ehun lo je kin lo language yen fun yin pe language barrier nkan to sele laarin yen ohun ni pe ngba ta n soro nipa ya o maliki ya amati la malum wala wajadun wala huwa wala Abu Yasin ni kiya omo kini won ni pe nigba tolorun ba ko gbogbo ajo kini won ni yo sele ni pe tan ba se dajo fa won mo na kini won ni yo ma sele si won awon ma ni janna kini won ni yo ma sele si won ustaz jami na eni to ba jo mo na kini won ni yo ma sele si tolorun ba ti se dajo fun ta yo wona na yo wona this is gaba mo this gaba won na de to ba wona ki lo sele leyin na onijo ustaz jamiu ile so be o na onijo be onijalai ama ti na ba jo yen da ku kile ro pe yo sele si yo ama ustaz jamiu ni onijo onijalai to so be so mo be ta ya ya e ti elu won na emi ni o kilo more Muhammad Sa'id Muhammad Sa'id Allah ku qal barka re emi o ni ama ara oni ko ton pa ara re alhamdulillah gbogbo wa ipata la ni gbagbo pe ojo alkiyamo be kiyamo yi ohun ni o le ko wa pe kite ni won pe ni kiyamo afi yoruba so ni kini won pe ni kiyamo igba oni o to igba oni o sele ojo oni o di ustaz jami oyi mi o wa ma bi te di wa ri professor pella tin na opasiyan te ye wan di eku tin da langba ni yayi ni lorin lodo wa mi bayi kodabo mo ba keu yo mo fatia debi pe ko ni se jagbajagba ti o fi wa lohun wa 7 fun composis kaakiri ti o ma fi padan fun owo eyan kaakiri iwe ti wa ko alqurani ni
alukurani tiwa oro ta nabi gba wa fa wa iwe musa ko won tin tele musa o ma tele da iwe ti isa ko won tin tele isa o ma tele ama ko ni ka ma foro isa toro musa ka ma fi soro ninu alukurani to ra daru ko gugu won lo sibe won ni mo fini pe ti mo fe be lowo ni o wa lo ma aljanna o ma se kini ustaz jamiu yo ma so la be be lo bere so bere nbe emi ni ko ni ma so yo ko mete na kuku ti o ma assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam bere meta mo fe bere na bi nsa to da won ko ru mi loju tori nigbati ejo gbogbo la tori nkan so ni tori eti for the eti mo re last ni te ati Sheikh Farouk so mo ko fe pe won odo mi o npe won na soro ri alhamdulillah aso ri lekin mi ati won se no good as ni report wa oke now nti mo fe bere bi igba ti omo yen pe mi nijo sejo ti ami Wednesday pe wahala ti de ile oko un oko ti le un jade won ti gbo omo igba kan kodo n to je ki ilorin mi ti ya gongongbon niyan te ba wi le pe nu aka to sawe ni mo n pariwo alorijo ta ba to ra e pe ma ti ma to la moto ti mi wa to ba ba mi le mo ba o pe ibi to lo de du ya bi ki ya moto wa mo wa pe mo ko mu ko ran ti pe ma ni eyan ni lorin yabu sherif pe baba kile baba be ni mo pe wa se lorin o kile mo n pa e ibi oju o le ti se nipa enikan to pe eyan olorun ni ilorin baba ni ah oro po me gan o bi wa so yan ko bere ngba yen awon sa se gbojo kan ba won kodo pa won ati mi eyo oju mi mo bí wàá tẹ gbà ní àti yín ò dán tẹ fi wá mú kó lọrin wá sí ibi ìyẹn jẹ àkọ́kọ́ arúgbó ni yẹn o ti yébi yẹn yébi díẹ̀ yẹn yébi díẹ̀ ẹ má bínú sanwó ni pé ọ̀nà owó ló gbà yé arúgbó náà mí nì àwọn máa ń tó náà arúgbó ẹ̀yẹn yébi yẹn yébi náà náà bàtà wọ bí ń sìn tó ní tí mo wò ni pé ṣẹ́rí ti máa rí àfà ma n fi we ara mi because iṣẹ wa si le mi ṣe tọlọkọ mo ju agbota ba gba la ma n ja wọn lọwọ ti mo fi bẹbẹ wo mọto ni aba o ṣe ọgbọn ni yẹn ẹhẹ mo ti ṣe no ẹ ẹ ọsọ wa lọ ẹ bá wọn náà da si ẹ ọ sọ wọn náà wọn jẹ kìlẹ ẹ ẹ ẹ ṣe ọlọ wọn jẹ ọlọ ẹ ṣe ọlọ ẹ ṣe ọlọ baba ẹ náà wọn jẹ kìlẹ ẹ ṣe ọlọ ẹ ṣe ọlọ ẹ wọn rí kúrò àtàwọn bí mo ní pé ọlá ni bí gbé má fi sọ iṣẹ́ ò lẹ́yìn ṣe mo fi ní tó pọ̀ tó báyìí now alúwà ni last question wọlé alúwà oṣù mẹ́jọ àdìsá anábì kan sálọ́wà sálám anábì ní bí wọ́n bá pa jímọ̀ mẹ́ta jẹ́ òdì kékeré àdìsá ọ̀híwò ni bọ́ọ̀ lè ṣe wá ṣe máa ń jáde lẹ́rú friday ni abẹ́ọ̀kan máa wà ń bẹ̀ for that 8 months kò jẹ́ láyé ní kí jíjí. níbi tí ń sì kọ́kọ́ gbé fún un fún ẹkú làákàyè ọlọ́wọ́ ní dá làákàyè ní ààrùn ẹ̀rí pé tẹ́ bá lọ sí òkè ògùn kí n fi bàbá wa àbàbà dẹ́ta àbí bàbá àdẹ́sà òkè bàbá dẹ́ta kí n fi ṣàpèjúwe ẹ̀rẹ́ ni tí ó tó bàbá yìí nílùú òyìnbó tó sì lè má ti ju 20 lọ ṣe ìgbà bẹ́ẹ̀ pẹ̀lú nǹkan tí wọ́n ń jẹ bẹ́ẹ̀ náà ẹ rí pé ọmọ mi tẹ ní pọ́ ní òun àkọ́bí mo fẹ́ bèrè lọ́wọ́ yín pé nínú bọ́lẹ́tì lè wo èjì ẹ̀ tẹ́ fi mọ ọjọ́ orí ẹ̀ nínú pé ojú ò ṣe george right ọmọ èèyàn pọ̀ tá a lè rí láyé tẹ́ rojú wọn tẹ́ òwe ẹkẹni èyí tí lè ju 50 lọ yóò wá sẹ́lẹ̀ fún pé rọ wọ́n pọ̀ tá a sì ní àpèjúwe ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń dààmú kó wá nínú ayé lónìí òun lẹni tí wọn ò bí ni lójú ẹ̀ táwa máa wò pé tí a bá ń pò pò yẹ ká lè rí jìbá ní ọ̀dà kí ni ìyẹn lágbá o
mo ko ti ra kan mo pe ni agbara iru power of thought e a podo a gboro mo guess e wa soro fun mi mo wa guess mo kan conclude na eyan ma daran ti o le se won lori e olaun nikan o nikan la le ki pelu oruko ti ti wa right ohun la won tan practice Christianity ma fi so pe arubo ojo le odo wi lodo won pe adagba ma te pa something of that nature o fi ki olohun pe oba ta te le so heje ta le so pe olohun di omo yin bayi lodo yi la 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 eyi un ba un ni agba mi le so ti won ba wa ni pe opolopo won elomi kan ri won loni ni esi mo pe opolopo orin ajo elomi o ti boya ni bi ti gba ti ba nse ewe lowo leko o le bimo ti o wa bimo to pe elomi o bimo fun ti o wa mo ni ah ene kan we o mo to ni o boya ni gba tolorun ba ni ko pari school tan right ti pe to de yo ani pe ah o mo ti mo bi ngba yen ko ti ba ari ninu awon iya mi to awon ti won bi ti ti won ti gaju won lo omo mi te dogba pelu iya re te ni mo iya to ninu iya to mo bo hun se ri legbe mi ta ba n travel to ba o ma n wo ba ni pe ah mo pe mama de kala ohun ni imam right so pe ti n ba ti n ba wa le emi o bo le tin pe o bo omo mi but ti n ba sile ohun ni ma n kirun mo fi fun ni imam o ye ke yan seku ti o ma kirun so that o le ma guide won aburo re pelu akoko ti o si ma ko won ni eko alquran ngba ti o kewu sura lo ohun fi kewu right kéwù tí wa ọlọ́run ní pé ká bá wọn àgbàlagbà ká kéwù lọ́dọ̀ wọn àgbàlagbà ni ó tó di pọ́ ọlọ́run ní kí gbogbo ẹ̀ ó di kó di púpọ̀ báyìí èyí ò bá wọn. Ẹlẹ́ẹ̀kejì ana alhamdulilayi lórí ọ̀rọ̀ ìpè yá ni pé nínú tí mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi fún yín mo ní mo kàwé I have a master in English language mo kàwé ìpè nítorí má jìyà nkan yi ọkan nigba ta ti mo wa lọ sile kewuta right mo wa soju kokoro afa awa agba show brian yes nigba ohun kebi pọnto bayi ohun ẹsa ohun agbalagba nijọ ohun ninu awọn ọna mẹta ni ajikobi ile owuridi ati basharu adagba ohun ọna ti wọn ti n se wuridi ngba ohun kaluku wa gbe lanta ohun kaluku wa ku ile ipe won lo si wuridi ki la nse ohun ni abuya se wi won se as a stick from as a asalatu areze la ilaha illallah so igba ti mo wa ri aworan baba yi mo fi ni pe oro po me kini yen wa wu mi pe olohun bo se baba yi ni wali yi olohun lo bo ba le se mi na right baba to bi mi custom visa ni ogani right emi na wa soju kokoro pe mi na fe se kaki kura mo lo cesarea ti mo lo si nda cesarea mo wa ni pada ni so ase pe bi ki lo mu mi awon kankan ti mo ri bi a fi go fari yan awon kan mi ti o wu lo ah later mo wa nda ro pe se mi lo ba tun be bo ni are ni o ni mo sa ku o be mo pari school mo le lo si maiduguri lati lo fun youth service lati maiduguri na latara alubarka shobran wallahi lazim eyi o gboro fori olohun pamọ foto ohun ni mo ri pe wọle olohun ni baba yi sense man gbogbo gba ohun ntimo plan na ni pe kiyan ka we ke wa lo si company kan gbogbo kewuta ke lati mo fi saadu won pe kan le mo pe ah oni mimo kan be ninu ile ise wa ti o mo da gbogbo won wallahi lazim ama nigba toro won gbe bi se jede right maiduguri ni mo wa awon ta jo pade ameru ni mi gbogbo ọdún mẹ́rin tí mo lò ní skool ameru mo fi jẹ mo tún wá dé service ní maiduguri mo tún jẹ ameru mo tún gba certificate wọlé so mo wá débẹ̀ mo wá ń fún wọn ní dáwà mo wá ń sàlàyé ọ̀wọ́n kankan fún wọn tí ò yé wọn ọmọ nǹkan ló jẹ́ kí n sọ̀rọ̀ ó wá ní if anybody insulted and then mama should be killed ha kí ni yẹn wá ká mi lára pé ó ṣe wá ẹsẹ̀ pààyàn ọba tó níwá gan ó ní tá a lè dá ká má pa ẹsẹ̀ pààyàn mo bá bẹ̀rẹ̀ mo bá mo call attention wọn nǹkan wá láti kaduna nǹkan hausa ọlọ́run sì ní ká fẹ́ mi barista wà nù wọn justice wà nù wọn ta pọ̀ báyẹn mo wá guide wọn mo wá bá wọn sọ̀rọ̀ ìrí fọ́tò ṣé ibrahim tí mo rí ó jẹ́ kẹ́mi náà sojú kòkòrò pé ṣé tẹ́mi náà bá lè wọlé àdúrà tí mo sá pamọ́ sọ́dọ̀ ọlọ́run sọ́dọ̀ ọlọ́run lè pè mí náà ní
waliye se gba pe waliye ma se gba nti mo bere ngba ori pe se gba pe pe se yan le mi na le soju kokoro ke mi no de ni olorun ni gba awon temi o te mo pe kalukulo ni tin gbe bo ama mo soju kokoro wallahi mo si lowo omo ti mo le fi se ri won ti awon kan be tan ti above 43 loni tojo omo ba awa jo lo soro baba wa society ya na wa le ki won ko ni photo ate o kalupo o mo se Ibrahim dada nda yen soju kokoro pe ori bayi o si wu mi o wu emi na pe ta ba ti kerun jima ta ko se ni ti o mo mi ma mo sa si jima ni je ape mo ti tun lo re nbe awon to ye pe ati ni bi si gita ati ma ki o a ni do ni o mo sa si abe gi o ta gbo pe nitori atebun right gbogbo awon arugo po ta ma pade so lati be ngaluko ani ore mi ore mi ore mi ore mi bo saba pe akan lo le ke o wa ke o ta ma pe akan ke o nje e ke o olohun ni a ke o je atona wa mo tun lo won mo na to e ke wa ke o ni oro mi ko ni won ti ke alquran ama saba pe baba ana so ju kokoro yin ni pe kini ka wa ki ero mi o wa ni pe a ko da a wa ki yin le lo mi nse te lo mi fi ta oku right to ba ta pra ile igba to ke o tan ko ni da ko mo lo le iwe o ya tun lo le iwe si eyi mu lo wa lejo and my sponsor go on eh so e ma go e pe won na ile igba ti e ba ke o tan eyan ma kawe ke mo ba lejo ti tori bi e ba lo fe se da wa to ba fe se wa si right ti o ba para ri nkan kan so mo yo para lejo ti tori ko wo po ninu awon tan lawon se da wa tan se wa si lori to o ma paro gbogbo tí ẹ̀bá dẹ̀ ń fi rọ tí ẹ̀bá ń fi rọ kó tí rọ bá ń pọ̀ bẹ́ẹ̀ tí bá ń wò pé ń dùn lọ́wọ́ ìgbẹ̀yìn ẹ̀ ọ̀gá ọ̀wọ́n yìí ni wọ́n wá tan náà mi ni wọ́n polongo mi káàkiri eré ìbá rẹ̀ wà ní bàbá mo ní ká bá ń fún yín níye báyìí bàbá mo ní ká bá ń fún yín níye báyìí tá bá wá fún mi ìwà lẹ́yìn pé bóyá mo bá ara lẹ̀ tí ń bá ara lẹ̀ tí ń bá rẹ́ni tó ní sòro wa ni léta tó bá rí ta ìwọ́n náà fi se nǹkan àṣé mi o àṣé ń se fún wọn mo ń se lórí ara mi gbogbo eléyìí tí mo ń se fún yìí torí pé a jẹ ọmọ ìyá ara wa nínú islam mi ò jẹ nìkan kan ní àròyé gbogbo tí n bá ṣe ó kù ló kù ọba tó ní mi right àmọ́ láti lè jẹ́ kẹ́ ẹ mọ tí mo gbé dání pété máa ń pè mí lárúgbó kẹ́ ẹ mọ tí wọ́n ń pè ní arúgbó lára mi right kò wá sẹ́nìkan nínú ayé tó ní bàbá rí o bàbá wa fojú rí o àmọ́ nígbà tó bá tó ni mi bá ń sọ̀rọ̀ lọ́wọ́ o èyí ń jẹ́ kó mọ̀ pé mọ́mọ́ jẹ́ àmì ọ̀rọ̀ sì ń bẹ nù mí pé tó yẹ kí n sọ fún ọ pé kó o lè bá àmọ́ tó yẹ kó o mọ̀ right àmọ́ ibẹ̀ ń kọ́ là ń lọ. Ustaz Muhammad Jami ọgbọ́n ọmọ yìí ṣe wá ń polongo káàkiri mo ní ẹlẹ́rìí wàláì láàṣẹ tí wọ́n bá wá dé tẹ́lẹ̀ ìbá lóun wá fún mi kan ó lè ṣàkókò ẹni tó wọn wá sọkó wá nígbà náà ni wọ́n lè jókòó sí ilé kó mọ̀ ṣàdúrà tí ẹnu rẹ ìpínlẹ̀kùn wọn tó sì jẹ́ pé ọkàn rẹ ti dàrú kódà nínú tí wọ́n fún mi gbà kódà mo rẹ ni tó wá kí mi láìpẹ́ ìlà tèkó àfáàlá ni láti markaz bàbá aṣọ yusuf lè testify èmi ò rántí rẹ mọ ọmọ rẹ sì jọba lọwọ olóńsẹf lọwọ ọmọ yẹn bá ya òrè olóòdì orí wọn bá júwe ọdọ mi fún ọ ní asadam nígbà tó bá dá sadam ló bá dé pé kíní kan àá wèrè kí a wá nù a sì ní kíní kan tá a máa fi ké oúnjẹ òun lé ké wọn wá rí pé bàbá yusuf ò rántí ní ìsìn bá a máa ní sọ yéèlé ilé ka. Ya Muhammad. Ẹni tí ó ké wú ẹ kú ya. Àwájà yé kálámù. Káàmù Nàìjíríà. Wàhálà Nàìjíríà. Tó kọ́lá láti wá ní pé àbá. Èyí tẹ́ fi wá máa dààmú ara yín ni. Àwọn tí sá gbámú ni kò ní ìdí. Ọlọ́run káníwọ̀ ló yàn mí èmi kọ́ mo yanra mi. Mo ṣàwọ̀ láàánú tó ṣe mí lọ́jọ́ tí mo sá wá bá ọ bí Ọlọ́run. Ṣé n tí wọ́n kọ́ wa lé kéwù yìí ṣé bó ṣe mọ̀ náà nù? Àbúkọ́ mi ó kú o. Ẹ máa dé ta ká àmọ́ lè sa pẹ́pẹ́pẹ́ ẹ ti kéwù ẹ ti dáńtọ́ ẹ ti kẹ́tù mọ̀. Nǹkan pọ̀ tẹ́ ẹ mọ̀ o. Ẹ̀rọ ọlọ́run bá bàbá. Àfáàwá ló ti lọ yìí. Àmọ́ àárọ̀ wọn máa fáwọn láyé. Bó la ṣe ṣe bó la ṣe dì í. Táyà ẹ̀fín ni máa fi gbẹ́ tábà ìtọ̀ táyà ni máa fi tọ̀ tábà ìgbẹ́. Right, ó wá dé mo bá ní pé tọ̀
Olorun si wo la bo se so emi ko kini ede ni alhamdulillah ibi to ti e ke ma ni furanu mo wa lowo mo pupo be ni England ti so pe o ba ni baba won ni ki pe ni o ra bo mi nibi to wa won na ni bo mi bismillahir rahmanir rahim Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih. Ustaz Jami, wallahi billahi isma billahi. Ladhi la ilaha illa huwa la hayyul qayyum. Tin ba ti wi be tan. In ba so ba o ya ma lo ti tanenu. Ohun ba lo, to ba lo ro mo ya. Emi o ri mo latodun mejila. Lo ba de, o wa nlo. Ma ya. E si fe wo mo to ora. Ninu owo tan wa bo emi gbona igba 10,000 naira. 10,000 naira jo wo lo da bi 10 million naira. O ba lo. Nobody knows to law, nobody, nobody, hide you. Only mm-hmm. Baba, eh, mommy, oh, about mommy, buddy, from Babani, one sorry by you, one two, one phone, letter about the one you call about me, oh, mum. Ni, he, Dr. Suleiman, only my cast, oh, no, only was it on, Nick and China, tell me more. Oh, no more. About the end up with bandana for bandana about food, don't you? Until I am good, I won't need to say passport, oh, need to say back. O da aji e ba lo si family house wa ni da to ti e ba wo wa rugo meji ti won le rin dada eni pe ko mo fun won ni haji ni pe te lo mi to lo nlo ba tun jo wa se e n tele trend o ni o lo wa dupe right afa ni mi ustaz jami afa tara san ke se pe ta ba ri mako o afa tara afa to je pe de pe won se emi na nse afa ti o salaye fun yan pe eleyi o ri bayi to je pe ti yan ba lo n pe epe kale ni sitiba lai mo ori pe ti lo je tender mo ara yi bayi to re mi imagine this guy ti ni je ke yan mo ti ma re wo shoot ti ni je ko mo pe nkan kan ni ma mo bayi yesi ko si mi lawo yesi se gbo kan ti o se emi le mo wa mo sagbaja kaakiri tori nti olorun bele mi lohun to mi leru e tori dawa oro pelu agbada ohun lo ni ko so laaro ko si tako losan so eni ti o ba wa toju ile e dada won mo wa gba ile logba police station le be wa ni wa ni ala afak lo le tayi na nse bayi na so bi lo le tayi na nse bayi me mo se be mo na e sa mo be se mo se e si mo pe oro oro mo gbe yan ni e wo adeboye e wo oro bo se gbe tori awon te awon 1 to 10 kan form ni 1 billion se mo pe oro lo gbe ai mo wara lo gbe ra ko ye ko fi asiri ara ipama but olorun ba lohun de olorun ba fe fiyan e ri pe ona meji si meta lo pin si olorun a ma fiyan han lona dada iwa yin bi awon baba meta se kiyun iwa to da ni pe olorun fe ke ri tori won le sagbaja dodo tin na yi pe ohun o te da kankan ma be ba lohun pe ko case ba dodo mi ni welcome ma be lo re ni pe so se tan lati fi le oni bi mo omo mi si mami e ma ni yawo yawo lo to ba de ba ni pe oro ti so fun won ko ni je kan le lo mi mo tori ma je ki won mo pe gbogbo kan la be kadara ni ni pe tolorun o ba si se eda kan o le se eni ti o ba wa ni suru ko le duro ti ni ara baba wa bo wa ni wa ni owo ina ni gbogbo kan da bi kan wa so fun pe owo ye suru te mi se pelu oba to ni ko to wa di ko wa ti sita o ti ni sita ni to wa je pe i welcome won christian ti mo sanu won pe olorun da kun ba sanu won awon na wa de ba baba nte islam to gba latara yin pe ka ni mo to ba won pade ni lewe pe baba ka ni be se practice islam ni ka ni be gbogbo muslimi ri pe islam mo lo se oni to ma ni eh anabi ni ko ma ba won yehudi se a gidi ko lori buruku ni won awon christian ni wa ti mo ba sile ti won rent ile lo na lewata oro mi lo change won bi glory ti won mo se bayi o suru yi ti poju mo ni yo poju to re wo olohun ni ba mi eru kini eru ojo kan o le je pe ibinu ojo kan ni o ba gbogbo se na olohun bi n ba si mo ni bi ba mo si eru eyi o ba o se ari e clear o abu sherif eri baba abu sherif alhamdulillah ipe afa ni won ipe lojo ona da ti won polugo da wa kaki wallahi
and mo ni gbagbo pe ka le salamu si won won o je ke mo pe ko si kankan la ri wa te bara ijoku pe a jari a buru wa ni wallahi alhazim ko lo jo ta foju gan ni ara wa eran rin ato yaya ati ajimo na jimo ra wa iru n to sele si eyin ilo sele so won na won pe ah ah won fe de arin wa ru ni won fe fori wa gbara wa ninu ah won si satunse ah gbogbo aye lo won so fun awon opolongo faye pe ah olorun tun so re kan fun wa ni lori eni mo so be ya awon si ibe awon si be awon si satunse right o ma te n wi yi o ti le saba o right so to wa je pe e ri pe te ba de court of law woni ibi alabo si ni gbogbo yin pe ko ye ko ri be te ba wo omo yi oyin temi ti tun se laye omo yi ese wa kota re o ye ke wa consider omo ti o tun sori le latara ti ni dan eni te mo ri te me bi e na ma te ri pe o pe yan la fa e kokko wa pe ah agba ba fa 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 yo mo para kan won pelu obirin atenito ki la je ti oni tan pelu obirin atenito pelu eni te ba parade ko eto re lo mi to pe ah wallahi eyan re ni won wallahi azim pe kura te ba ba mi so lowo mo lo nke yin o ba la gbogbo ara lo nke ustaz jabiu bo se wa yi ike olohun ni lara olohun ke yin o na le so jade o bi o ba ke yin e be so eni ri so ike olohun le fi wo so de wo yi ike olohun le fi gbera lati epo te fi dele yi ike olohun mi ka lohun ti ma ran ju mara won ni e lo be ah olohun ka ma ni kikini ka o sele loju ara awe ise inu ti wa ndun pe a ati tun do mo iya ara a tun bara wa pade inu wa tun wa ndun si right so te ba wu ari u dada ile mo so be pe wallahi azim ko si nke enu pe a wallahi azim wa ma nkan ti won kan so ni e wa bere pe ustaz jamiu ninu to e ke ina ma bere ni pe ki lo mu yin ke bi se bayi eh ki ni asiwaju wa ninu esi se fun yin ki ni baba wa se fun yin kan ki le fe gba lowo won ti wo fun yin ki lo da yin po e ko nu fe si won ni won ko nu fe si yin ni abi e gba abi won gba fun yin ki ni te jera yin kan te fi wo pe inu islam lo ye ke le ti opabo e rodo guru mi raji le lo eh e rodo won ti won bo osa ti won bo gibo ope e lo right won wa po e rodo won e kan kan le e lo ojojumo ni won pe jesu lọlọrun te n gbera yin lo court ti won pariwo leko e lo pe kan ma pe jesu lọlọrun mo emi temi o te wa pe ra mi lana o debi debi pe n pe ra mi ni ko aru ti ni fi jo kan wi ri ta e ba si kan gbogbo ti mo ko e kan muhammad salahuddin omo usman alhamdulillah ọrọ aluwa ti da se se ri ọrọ aluwa boya ni tori pe n je ajeji se si mo pe ni mo je so pe a agboro takiti ni oju di obo se ri ọrọ aluwa o ti bari ki n ba yi ki n tẹnu bo o kẹnu amọ to wa e pe ni mind ki n gbe fọn baba mẹtẹta ana pe ti e ma e le wa ma wo pe be won na tun young boya eni te gba larugo ngba te le wo yi pe te ba wo pe baba o si e kan wo 69 right ama se mo pe te ba pada so tolorun ba wa fi han yi na pe eni to wi arugo emi olorun ni o kere no ti ama o daga lodo awon lo boya yo je ke le jari pe baba ko lati ma pe 70 yen to be right ama mi na gba pe e ri àwọn ọmọ olórí nílùú òyìnbó pọn lọ́jọ́ orí ìbànújẹ́ ni ìta àbárí se láyé torúkọ owó parẹ́ òun gan là ń pè ní ọjọ́ orí so ẹ jẹ́ kí n gbé fún wọn tí ẹ bá mind now fi sabahin no kam mi sabahin ni sabahin ise owo ti yan ba bi lowo o le so le dabara ba ora ne bi di mi lu mi no mo odun mi di e bi o si se di di 70 years e fi a dis anabi yen e le ma bi pe ton ko ni baba
non, il m'a dit que
Olorun so da debi pe ko si nte yen le se laye ni wa lese laburu to ba ti le realize pe ah mo se to si so pe Olorun forijin mi Olorun na ni mo ready iyin okan e keji wa ni pe ti an ba wa se yan pe a mo se yin mo realize pe mo se yin mo ba yin pe mo se yin o e forijin mi o te forijin mi Olorun ni ko si to kan be won ti forijin na yen o fun anaya kan bad I want to be like me na try to run gym oni wa mo ya mo lu suha how yes le mo fsa o su mo ye ki fero lo o ye je do lo o gafuran do he ma iye se pe ai mo mo lo ni en to ba mo mo to saburu abo sabo ti fe mi are to wa ni mo si lolohun to si wa saba mi o ki lo olohun wa fun to saba be mo fe fi gbogbo nu so awon eleri mi ropo yi e pe ta wa ni ka dale ka tun sa mo ju sa ja mi lo loju eri ko si yan be amu mo feran re bi pe bi gba te yan mo feran mi are latara se to gbe dani ona kan ajo rin wa ko compares amo no nsa mu o gba won soke ja wa lo so to ye pe ani olorun lo bi nse n to fe se nikan se yin ri se ju lo kun na ko dite mi lowo la gbegbe temi so mo ri pe ejo omode nbe lara won oro mo kala gan to ba gbo nkan nisi yo da bi pe kikini e ko se nisinisi mada olorun de be mi la kai de je nsumo won ni ba sumo won bi to ba ku de a jo mo tora so na so olorun de sa nu re pe ti ba so pe usas oro ta so yi de so yi mi o like o bo se ka gba ni o ti ba le ti fun ni uja ah won na ti gba e ja sa tun se so bi oro e se sele we really apologize mo gba enu won pe to ra wa gan tin checkmate ara pe oro yen o ye en kan na ti so le kan pe oro yen ko ti jade ko fi jade so ateyin ati shake e sa moju ko fun ati ati gbogbo jamo so ko lo ko wa jo si amoju ko fun gbogbo wa eyi n lo ba ni e gbo lo to bi Allah ba le ba na si ke to bo lo mu won ni tele jo ba meju ele bi o le pele igbo re aba e joko o ya ko lori ko de baba Non, e dakun olorun lo se yin be bi e se bara yin do igbiyanju na ka lo ma re se bakan eyan le gbon ti ti o se olorun se wa gba ni pe bolorun se se yin yi mo fe ke yin na ke wa mo rera yin le latara pe awon ti won so ngbe yin won fe mo gbe awon kankan wa e mo mo gba tori ko ga wa won ta la lo wa kan mo mo le pe e fe ran se kada e so ran se kabi lara ta ran se kada mo fe ni pe téèyàn fẹ́ mọ kí wọ́n ju bó ti yẹ lọ ṣékàdá kò kẹ́yìn sótọ́ ni pé ká èmi mo mọ ṣékàdá but mi ò bá wọn lù gbà àmọ́ mo ṣékàdá mo tò ní mo ti lọ mọ́dékàsí mo láwọn tó bẹ̀rẹ̀ pé ṣékàdá bíbu ní káàyè kò ní dọ́ lóun mọ́ torí pé wọ́n ti mọ̀ pé àwọn èèyàn fẹ́ mọ gbé àwọn ju bí àwọn ṣe wà lọ tí ó sì jákòóbá àwọn èèyàn ò fẹ́ bẹ́ẹ̀ àmọ́ àwa ta bá jẹ́ nìyẹn àwa ò ní fẹ́ torí àwọn mọ̀ pa àwọn èèyàn mọ̀ pa dìsáfù ẹ̀ àwa láwọn pé lóòótọ́ a lè rí bẹ́ẹ̀ but ẹ mọ̀ ṣe wá bẹ́ẹ̀ so kọ́ lọ́n bá kó jọ kó mọ̀ jẹ́ kí ṣe wá dànù ẹnu àkíyèsí lè pe ṣèkù wa àti gbogbo wa ifo èmi gan mo ye kéré mọ̀ yìí ní ẹnu láwọn àwọn èèyàn a mọ̀ fẹ́ ṣe mí bẹ́ẹ̀ tí wọ́n bá fẹ́ bẹ́ẹ̀ kí ni yìí dà kí n fà sókè tí o bá sì gbà kí n fà sókè wọ́n jù lẹ́ ni olóòtú ayé wa sábà ń pẹ àwùsá sí ẹmọ bínú àwọn òbínú arákùnrin lọ àkíyèsí tèmi ń bí ìbàdí ara nìkan ni tó tún kú kódà ara tí ń tó sọ yẹn ara tó ń fa ara tó ń fa ọrọ yẹn nìyẹn láàrin mi àti ṣéun fàárọ gbogbogbò nìyẹn oníkéyìí wà. Alhaji we have Yashek my beloved brother Allah bless you. Amen. There is a statement in the Bible, in 2 Thessalonians chapter 5, that in 1 Thessalonians, that investigate all matters and choose that which is right. That he has apologized, Ustaz have apologized, I have also apologized.
you have to forgive us. We can stay here and talk from now till tomorrow. What we are saying is just about Allah. I have seen you. You are not a difficult person to be seen. But before now, they have let us understand that you cannot be seen. I don't fear to tell people the truth. If I told my father was a chief, I told him about Islam. I told him about Islam. The whole of my community, the Amayarabo of Ogwea Kingdom was seated. I told them about Islam. The day I dropped my robe as a priest and accepted Islam, I passed through difficulties. I was locked in the prison. Me and Fela, we stayed together. The church accused me to have stolen their money. But today I go on food. I'm happy I'm a Muslim. My father pronounced the kalima to Shahada before he passed on. My mother pronounced the kalima to Shahada before she passed on. You understand? My community and I, we are like this. We are not friends. Who are my friends? My Muslim brothers. I'm very proud to tell people about you anywhere I go from today. I was thinking I'll come and see somebody who has Hero worshipping culture in him. You came in here, there were praises of Allah coming behind you, and you shook hands with us. No rogue from there. No rogue from here, and there was no police trying to, you know, or a special ban. I have seen so many people like that, and I have had dialogue with them, they cannot defend that. My brother, your knowledge will not end in this world. It's going to benefit both of us. One of these days, maybe we'll invite you to come to Port Harcourt, Cross River, and give a speech. We don't have the means, but Allah is there to provide sustenance for us to be there. Amen. You are a pride to Islam. One thing I want to tell you is that you are too far away for people to know you. If not because of trouble, we couldn't have known you. Of course. If not even of publication. Yes. If not because of the publication, we couldn't have known you. There are so many sheikhs here in Ilori. I was in Ilori 20 years ago when I was new in Islam. I found little churches in places like Surulere around the stadium. 8 years later, I came back to Ilori. All those places that I stood and preached Islam, churches are found there. I throw a challenge to my youth yesterday that even if it's once a month, they call us to come and do comparative, I will come. Before I become a Muslim, we were meant to understand that the Saudi of Nigeria or of Western Nigeria is Ilori. You understand? Because I met some scholars in Saudi Arabia who are Ilori scholars. My first hajj was to discover the truth about Zemzem and Safa and Marwa in the Bible. We went to hajj together and that straightened my iman. You understand? So many of you go to hajj. You go to hajj because you want to go and pray. If I ask some Alhajis, which miracle did you see in Kaaba? Many of them don't know. Do you know that in Kaaba, when you stand on Safu, if your leg can enter, you have a space to stand? People don't reckon that as a miracle. Mm-hmm. Do you know that in Kaaba, when you are on Sujood or on Ruku, a woman is before you, you won't even know it's a woman. You know only that you are a man that's a woman when you want to tie straight. My culture in Bayelsa is, they say a child that eats with the elders, they don't ask him to wash his hands. This is because he is sincere to the elders. You eat with the elders in the same place. So what you have taught us from yesterday to today, we thank you so much. Mm-hmm. Allah bless you. Mm-hmm. And our sheikhs here, may Allah also reward all of you. Amen. Our mothers and brothers here, may Allah bless all of you. Amen. With the best in this world and the hereafter. Amen. My sheikh, once again, my name is Ibrahim Jomo. Yeah, so yes, so my name is Ibrahim Jomo. I cannot change Jomo because Jomo is a very good name. Solid as a lion heart. That's the meaning in my language. I was in Kenya. They refused to stamp my passport saying that I'm in Kenya. I said, no, spell your Jomo. The spelling was different. So we thank Allah for you. Please, don't leave us very far away. We are staying very far. We need to leave now.
so that we will not get to Lagos by 2 o'clock in the night. May Allah accept our prayer. Amen. Alhamdulillah, Rabbil Alamin. Adubala wa yi gan. Gan giti. In fact, mo ro pe mo tun ni mo ni second thought lori ilorin lati mi nisin. Allah. Eba video mi da de pe mi ka lo re gogo gidira. Ma nla ni lo gugba fa lo re. Gidi mu bi pe bi se gba kan wa lo rara. Te mi ta ma gbogba lo rin o ti eyan. Won wu sare, won se gba won sawo. In fact, mo ti wo pe o le to le ma soro. Olorun je ki ma roro so dada. Awon gbolo kan ati mo so ti mi o ri nu gbolo won ta. No fe je ki so ko ati mo so. Ko je ki so. Awon ko te ba ti mo ti lo gba mo so mi lanu. Ko server ti le wo lo gba. Ti ma gbo npa e. Se awon ti ki won lo gba. Now to ask you, I'm sorry, I feel already. I was talking about the chef of Luca and Jordan. And to be in the way, we are killing about it without buying the uni. But what you want, I feel not in so. Also, they came back like I did. And the other way, so we are going to be the way. Mom was that? Mom was that? I'm going to go to the other way. Allah, what about? I mean, what people got to our. Mania, the village. I said, Siwa. So as I'm waiting, in case yo, one le fe, ibita ware yo. So I send him one message to someone ready. Kato debi. But ba siwa ba himbi. I don't care about me. In fact, what is the second thought? Lori, Lori. From now. So ti ma gbe ni ti pa Lori nsi, mo ti wele si ni Lori. Allah. Hello, afa mo fa mo ba mo fun ilana. Eh, isi ma fe Josun. Olorun ti ni ki ba yin pade. So wa de tiny si meji lori. Awon ti ma ko pe ki le mo pa ko ba gbo bayi. Ma so ade di clue eh mo le so. Mo le fon si ta nba yin. Olorun ko yare gbe. Mi o to nkan kan se. Ah, to nkan kan se. Afenitin se kan ara gbogbo wa ti so Oluwa wa. Allah. Eti alhamdulillah pe inu mi dun pupo le wa dun pupo awon ninu gbogbo kan to se fe abayaru bi inu mi se dun si inu wa se dun si jamu to ah ustaz mo mo jamu so mi dun si inu wa dun si pupo ama se gbogbo bi te ba de laye bi te ba de laye am so ro police ni ko so police ni oba aye ni oba aye ni oba lori oba lori oba yaru oba yaru oba je e ma so ma o inu e ma so o inu aye kere gan inu aye yi o kere po eri pe leyi ti mo mo daada leyi ta mo daada mo mo pe baba yi ti pari oro baba ti pari oro ipa tun pada rira ipa tun pada rira mi lo mo kan ti mo fe ba yi so o si na yan kankan ta tun ba yin so eri pe bi olohun se ni ke de lana olohun ti ni e wo ife e wo ife e ba mo mo lo si gomi mo ko da awon eri pe lagba mi awa da lagba mi awa da na ni Egbe awa fe soro. A fe soro. Awa ni kain vo. Kain vo bu. Olopa. Olopa. Abi stesia. Abi stesia di ka. Ustaz mama jami. Wallahi ko nidi. Ko nidi rara. Royin ta bani. E ba fi royin. E ba fi royin le. Eni te ba ri po so kan. Inu mi dun pe ni ko sinu le te le wo. Te salama si won. Awa nu le kan be te le wo. Nigba toro ba ti ba nsoro e lowo nu te rira yin mo. Ẹni tó lọ̀rọ̀ ti gbò ní gbà ọ̀nà òun lẹnu máa ń ya káàkiri òun ló jẹ́ sọ pé ẹ̀yìn lẹ̀ ń gbọ́rọ̀ lọ́dọ̀ ẹni ó lọ̀rọ̀ mọ́nà ọ bàbá ló dọ̀rọ̀ lẹ̀ àmọ́ lọ́hùn ló ní olúwa. Tó
oro ba so aba ya ru akiyin gan o won ni pe kuro won mo sare pe igba e ba mo so bayi e mo gbelo mi no mo wo pe ngba te ni e wo wallahi talai mo fi olohun ki e pe won tun wa pada lo si bayi pe ustaz mama jami pe alhamdulillah pe awon na to toro aforijin ngba ta ni pe wallahi to to ni awa toro aforijin atun ba wallahi to to ni ko ye ka tun wa wo pe a mo ta le ba lohun ai se be e mo pe ko da gbogbo be se so pe okan yin balẹ to te balẹ lo sodo guru miraji e mo pe te ba po musiba o sele la rin ara yin tori kini tori pe olohun oye oga ni sin pira re ni bi to wa so te ba wo be gbogbo to ba wo yin te ba fe le bi be lo be le abide pelu won o be Eh ba wo pe gini kan ya gini kan a olohun yo le olohun olohun ma fi wa se saba bi aburu yo ni jeje ewo lohun jo in be ni onda equity law e po ja yi nu ta ba wa le awon wo pe tan pe ni Muhammad Jami a wo pe to to ni nke be ba ya ya ku ya e ko ja ma jo lai awa salaye fun pe ustaz mama jami gbogbo jaba tin na were e ma tori pe dawa agun yin ke ma na were e ma tore fun were o ibi e ma bu were ni nkan e ma ba won na were e ma le gbesin lojiji ti o je ke le tore fun omo la keji yin olohun ti gbe yin sibi to gbe yin sihun e ma ga yen ustaz ngba ta gbo bayi e ja to won lo iru emi nisin zoro be bayi pe bi on be maro won idunun ko me bayi rira tin ba wa be ran ni pe oro ninu nkan ti mi pe ta ba nso lo mi nfe pe ki en wa distract ninu ti o si da ninu islam ka fe ki o ki phone wa ma ring ko da a pa phone ni ka le ba gbadun ara wa ko te se le ri e pe mo so le kan ustaz jami ko sele ri ani pe akini kan pe a gbe gbogbo itemi te ba won lo tori ko si mu isemi mi but inu pe ngba te ni kin sadura mo fi ni pe kin gbe latodo afa ya ru pe lu bọlọhun se lo yin teyin wo pọ mo un lo sise pe e da ko e ma bo inu ile mi o do binu ile re o se do eyin ko le fo yin si be ọrọ ọlọhun lo yin wa enikan ko lo fi won pade ara won ọlọhun ni Olohun lo si mo bi ti ko wa oku si inu mi dun pelu bi ti baba wa lo adura mi na lo ipe won ni ise wo ni kaluku mi nse ibi to kan mi kokon lo nu tori baba yi Olohun lo ustaz Jami ofun oni toro ti rin ona olona ko to ja wa sibi ti Olohun ni o wa to si wallahi lazim abi yun imbe ti ese ni ninu shere islam right nígbà tó náà wọn lóun dé kọ kálukú yín wo ni ò ti rìn yára ń paánù kó tó wá di pé ọlọ́run dé pé ustaz Jami wa gbádùn ẹ ọlọ́run fi lù ọ fún wa àwa náà ó máa tẹ̀lé ọ àmọ́ kí lè á máa jẹ Muhammad Jami kọ́ lẹ́ni àkọ́kọ́ tí ó kọ́kọ́ se bẹ́ẹ̀ ànábì sè é o se o kakiri ọmọ èèyàn sì tẹ̀lé náà èrò wá pọ̀ ẹ mẹ́jẹ̀ kẹ́yìn ìrẹ́ rẹ̀ pọ́n lẹ́yìn àpọ̀ irun tó ṣẹlẹ̀ lónìí náà ni pé akóyà ọ̀tọ̀ sí ní tí wọ́n sọ fún wa nígbà tá a ti wá níbi ọ̀tọ̀ ní ti àbá kèé ṣe tójó kèé ṣe tẹ̀rù torọ ọmọdé ọmọ tí ò bá mú dákan right ọmọ àmì ọmọ tí ò ọmọ tuntun tán sẹ́ẹ̀ bí right tó mú yàn lọ́wọ́ ká wá gbé omi nínú kọ́ọ̀pù yìí ká wá ustaz mama jami bó ni o sì rí yóò sàpà lórí so bọ́mọdé yóò bá wa mẹwẹ tí ó mọ̀wé ẹja ọwẹ sí ọwọ́ ọ̀tún ẹja ò sí kìí sọ̀fọ̀ yorùbá ni àbí ìyàrú ẹ wá sàlàyé fún pé ọwẹ ni o òwe ni o ìwọ wà lọmọ òru kan nù bẹẹ bá ń kó bàbá yìí ṣé bẹyìí ò ṣe òní ò ṣe wàláì àṣìmẹ dúpẹ torí o dáa àmọ́ lè sọ́ra káyọ̀ má ti di obìnrin mọ́ wàláhì tàlá ìṣòro níláyé lẹ́yìnláyé ha ìlàwọ̀ àhàyè ìfẹ̀yìn ìlú àti ìlú lẹ́yìn ọlọ́run fi ń rìn àjò yìí ẹ dúpẹ́ o
be ba dupe fun ajija mi ke se pe pe lọlọrun ke si san nabi eru ọlọrun olusin ọlọrun ti nsin lọwọ ti o mo boyo ọlọrun gba lọ Allahu akbar e wa dupe pe bawo ni o ba se ri to ra nkan na fe ba yin wa ti wo le wa tori ke si pe toju owo ta ri koya a ri ko si mo to a sponsor yen nso rara o eyi de to wi un pe 2.5 million 3 million a jija mi o gba pe ke to de eko olodun le se da e gba be bi a kan mo ko ki islam mo baje lati oro titi wa e wo a ri pe ah ustaz jami o ti wa se daada o si se bayi wa to ri pe wallahi ta ba ti de ko wallahi a le correct e awon eyan o tun gbo pe e ja mo wa ji ara wa o be ba ti re eyan tori kan mo wa di won a je pe kan ara buru si ni tele mi wa ni pe ba ri won mo ma jami o ba de ko ma ri pe to ni a kan ni ka wa wo ni pe ki dawa o to le se daada awon ni ka gbe kini wa fun se mo pe koda ti e ba ni bankaje ibi te kokoro ro lo se ah irin ajo ta mo ri yin ma do ngba ta de asi wa se dede saidi pe abi na o sa ba se ri abu na la ilaha illallah si ta ba wa ku o le ko wa nko ipe asi olohun oba tori nkan se kan e lo mi awa la mo ya wa nti ba wa so no e wa ma mi ta ni ayuru wo iwo lodo olohun olawo ni wo ni lodo olohun ah kai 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 e ma so be o e ma so be o e ma so be o kora awon omode te nbi o won laaye lodo olohun ko wa se ni to olohun yi lo eyi to ku nbe afaya ru ti pari e ustaz jami olohun ni ba ise owo je ni bi abi adura won so dakun e ma ni bi oju de fi wo lori e ma so be mo tori ta e ba ri pe ke ejuko eh pada ju ogulun tun je ni se gogo moju te ba wa ju ogulun tun o wa le o le le obo sori iya to bi ya yin iya to bi yen o wa ni pe ah ilorin mo ti mumu wa ni aye afa kan lo gba owo lowo yen na ni ona pakata be bi nte so la nabi eh a de wa npe pe pe ori e fi wa so la akan ni ka fire gugu won lori e ma ri pe fire fire oni be lenu ti e gbara ma ri ko wa na gbara ustaz se ba de e ba mo so ba yin a gbe ma ja wi mo ba ba ni ka diju ke ni bi fi koja eni lo koja ni mo e ma ja ko gugu e papo ilori olohun gbe kale ninu nigeria to je pe bayi tu kan ni wallahi asim ko wa si bi tede laye angba ti mo pade awon ma ustaz gamawi ni london wan sọ pe agriga awon e gba pelu mi tun to afa awon mo laye te ba ri bi ti sasala tun ni london mo wa correct awon kankan laarin won ba e se ri wa yi ati mudiru mudiru markas ati awon mudiru wa ni lorin awa e fe ki kankan gbo tin ko omo mi pe be ba ri bi to mo keu tin so pe afa kan gate afa kan e ma ba won so o e ma ba won so e ma ba won du oni bi ja fa sa fa awon afa ti won bara won ja won o se la ka inu olohun o re ni ti o sa nu won si won ti o si won ye gbe yin si ile ba ki e si oro lo ye ke e fura yin abi ke wo pe kini n te se kale ti o ni tamo a ki yin o I salute you. Thank you, sir. My black man. From Ijoma. Ijoma. Yes. What's the name once again? My name is Ibrahim Jomo. Ibrahim Jomo. Jomo, yes. Ewo, ewo sunna to gbe wae. Lati Baeza. Lati Baeza lo. Ke se Ibrahim ni je won so ni Ibrahim ata. Ewa wo bi titi mo. Ewo ru ara agba ko to sele si ya to bi lo mo. Ni bi titi mo lo. Ama ninu pe ko de mo gba dawa, mo gba Islam, o wa nje Ibrahim. Kilo ma to so mo Ibrahim. Nigba ti Haji Jami so pe green e wo pe kila mo te te npe ni green ta ba ni mustery ami kini ami dunu abiad ami kini ami dunu fofun ati green kilo de ta wa ro papo ton wa fara ni ah ami aljanna nu bi wa e ba de theater ni bi to ti so president wo ni pe green ni wo wo fun kini fun success eri ustaz mama jami wa wo success wa ebe a wallahi o kan ni wa aba ya ruwo habia ni wa haswad awa ma wo pe kile de je bi
elomi oto ni to ba de odo osas gbogbo yin tejo wa nke se gbogbo yin pada gbogbo yin ko le ba da le ba e ko de ti o ni kare a tun re ni ti o pada sabo si enu yin mo fi bi alqurani olorun wallahi alazim bo se to ati bi se nje e je ko de ti o ni kare a tun re ni ti o pada sabo si e ti o ni ko ri be bo tori ba ma nabi ba ma nabi adam ba fe je nkan ti o ba ri lasiko yo pada so nti o ri aji muhammad sai ben abi be ko yo pada so nti o ri e wo mo bi ti sai e wo bi to ti sise laye ala to ba se ri e wale elomi o ni wo mo ri ti wo je ni eh gba to ori kan si kan mo won so pa won se da wo so be si ni o wo pe yin lo jibiti wo pe yin lo le wo ni won to n toro bara ko le e wa wo pe enikan o ni enikan o le bo enikan olorun lo ba ti bo boy ẹwọ bó se ni ẹbọ ti ni ìrìn àjò yín ìrìn àjò yín gọdún lórí ìfẹ lórí ìfẹ bó sọ ọmọ kéwù mi ni ó ti se orí lọ ó ti se orí lọ ó ti mọ bàǹkẹ jẹ lọ sọmọ àfáàyín náà sọmọ àfáàyín náà ni wọn ń kọ yín kẹbà yìí kẹ mọ farabalẹ bí kẹ mọ sí jàgídíjàgídíjà kẹ ẹwọ ustaz jẹmẹ ni ọhún tẹ ẹ mọ inú ọwọ adùn ọhún mọ bá tẹ ẹ rí lápẹ à tó rántí lẹẹlẹ rí wa èyí ṣe ta ni láìsẹ bọra tá à lè rí èyàn bíi tí náà lèmi náà èyàn bíi tí náà wà ní ẹ láti tó bùrọ alẹ lè rí mi ẹ ń jáde ẹ ń lọ yídì ẹ ń lọ mọsálásí jẹ ẹ ń wá sẹpọ ẹ ń lọ bòmí ẹ wà rẹ nìkan kọ wá lè gba abẹ́lì wa wọn lè o de ni dodo mi ki wa ni ah emi ni so do lowo I don't do it ko si no oro mi temi ni ki je ko mo tan pe ni kada kada mi bi ba nbe ni kada re da yo do loro la yo do loro la yo di bi ba ti sibe enikan o ni to le o ni to le bi kun ni ko si ni o le yo kuro nbe bo wo eyan bo wo eyan bo wo eyan bo wo eyan mo yo a me me da to wa wa bo bo rin a bo da be da da be ka da ni oro wo la gbo mi ti a se ta bi se ni amen ada o a fi han yin nu abayaru ipe wallahi azim wallahi agba agba ipe me boya yin a de gbe rara o ipe agba apologize apologize agba apology accepted ibi àwọn sàlàyé fún yín pé wà láyọ̀ ọ̀kanáà ni wọ́n ẹ̀rí ajé ibrahim ti sọ pé àwọn ọgbọ̀n wọn wà pé bàbá gbé kan wá sí delta amúrẹ́ pẹ̀lú ògùn ọlọ́run àwọn náà tún pè yín ibi àwọn náà ní program ibi tá a mọ̀ sí pẹ̀lú pé ìgbà tọ́lọ́run sì ti ní pé kí nàmbà kí kọ́ńtàtì wà ní ọ̀rọ̀ ìwà láyé ẹ̀fọ́kan inú ẹ̀sìn nǹkan kan tó dùn mọ́ mi ẹ ṣe báyìí ni wà ní à ẹni tó pè yín láti orí facebook tó láti london ẹ mọ ọmọbìnrin yìí rí òun ni wọn bára wọn sọrọ àtàbáwo gbogbo ẹun kò kàn wá èyí tá a ní kẹwàá ṣe yìí lẹ ti ṣe yìí àwọn yorùbá níbí rọba lọ lógún ọdún ọjọ kan ni òtítọ ọba òtítọ ló dé lónìí ẹ wò òtítọ ṣe rí pé ẹmí ẹmí ìwò ògùn tọ́lọ́hún fi tètè pé òtítọ́ òun pé á wà tó bá lè jìnà jù báyìí lọ ni ó lè má bà mọ́ ẹ̀sẹ̀ wà pọ̀ a wà máa dúró de àkókò ramadan tá a máa tọrọ àforíjì bí aláwọ̀ mọ́ ìnáta àfúrú kẹrí ìmọ̀ tó yẹ kọ́lá àfúrú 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 àf torí sura albarka ni albarka pọnbẹ jẹ ọlọrun kò wọlé àbí sura ti tó bó ṣe ní agbára tó kó wo ìbẹrẹ àti ibi tí ń lè yí ibi tí ń lọ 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 ni
Alors, ça va faire tout préféré. Ẹnìkan ló gbó mi àgídá ní ẹnìkan ló ń fọ ẹsẹ̀ ọ̀tún ẹnìkan ló ń fẹsẹ̀ tòsí ojú ìbá ẹ̀ ló ṣe wọ́n níkọ́ ẹnìkan ló ń gbómi sọ́wọ́ tó fi ń bọ́ sẹ́nu ìyẹ́kọ̀ọ́fẹ́lò bọ́ ilé ọ̀nà ni pé èmi rò pé ọlá bẹ́ẹ̀ ni máa bá ní kò dẹ̀ rí bẹ́ẹ̀ ìyẹn kọ́ jọ mí lójú now ìtú á jọ mí lójú wá rè ṣé hàn pé àìrìn àjò la wá kọ́ sì la máa kí irun méjì àlè kí mẹ́rin lọ́rin méjì la máa kí mo á fẹ́ wò bóyá a ń lo jàlálà pé èmi ò di ń di báyìí èmi tó sáfú fẹ́ gbẹ̀rún dúró ó kàn ní àṣàjà mi yẹn kírun fún wa mo yà èmi kẹ̀kín kírun fẹ́yìn ṣé wù ńlá ó ní kínkín náà kí báwọn mo ní méjì lè máa kí o ẹ̀yin lè máa kí mẹ́rin tó kú o bá a sì jọ kí zuri la kí jọ́nù lọ́ọ̀ ní ẹ̀dàbí kú o mẹ́ kò jẹ́ ń ta bá bọ̀ láti ìlọrin o ẹkùnrin kò ń ṣe ọlọ́run o orúkọ tó ń jẹ́ shehu salawudeen Uthman Atoti Otan Shoki ni Shoki aka Shaggy ki to lo Sheri Olorun je ko mo to se de pe tori jo me dogun la lo si lorin mi de re ya mi moto lo lorin tòbù mọ́ tí mo lè yá àwọn náà ń bọ̀ ní ìlọrin mi tí ọmọ ìfẹ́ ṣe mo fẹ́ ronú sí ni torí mo ní option méjì option kan tí mo ní ni pé mọ́tò mi eléyìí tó bá máa dé ìlọrin mara jíà mi sí mọ́tò yẹn ìgé ni tí wọ́n máa dé lọrin o mi lè rẹ́ fọ́ ọkọ̀ owó yẹn rárá bó ṣe ń lọ yẹn ṣò bá ṣe máa ṣe láàrin ẹni síjọ́ mẹ́ẹ̀ẹ́dógún ìyẹn wà lọ́wọ́ ọlọ́run mi náà kọ́lọ́wọ́ á ṣe ìyanu amen ọlọ́run láhàúlà láàkó wá tẹ̀yí láàbẹ̀lá now kábẹ̀ ìbí àti dáhùn àbí brother michael ẹ̀ ká tó wá lọ ẹ̀ jẹ́ ń ṣe báyìí
mo ni nta fi wa civil ale yi ni je meta ni ile wa ti eru olohun kon fu wa ni adugbo yi a fe ko mo sa si sibe awo de lowo a de le so ma fu wa lowo toro ta gbo ju eni mi lo so n tolo ba ni kari gba bi lale yi a lo bere kon be pelu ajo ma de be ni ajo ri a wa bere se nbe inshallah fi jo monday lo bi to ba de e ma ba nbe pelu ogun olohun e ba nko okan jade e gba ma ni bi ko ma gbara di o mo se nbo e ba ka okan se eje n gba funra mi ki se bi se na ma binu now eh yobu eto sallallahu alaihi wasallam korin leto sallallahu alaihi wasallam apoju bayi lo sallallahu alaihi wasallam eje ko ma gbo olohun yen daada sallallahu alaihi wasallam ko lo wa se wa round sallallahu alaihi wasallam now gabi se wa Allah so Muhammadu sallallahu alaihi wasallam eh no mo ti yoju oyen mo ti yoju e lana eh were ti mo ni ke ma lo sodo e lana olo se laro yi irole lo su bere ti ba gba lo ko be egeni on le to 20 lai lai elegeni I lie, I'm going to go 20. Tori, and my fake be was, he lost a dubwe, ni songo. GFK, mi tongbe, he had dubwe, gola velo. Ayale, monto, she la bu fu islam. Oti wa, ni na, after Ramadan program. Eh, mama, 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 inshallah. Now, Quran 3 verse 20, hello ni. Ya ayyuhalladhina amanu. Eja down ya ayyuhalladhina amanu Olorun mo pe te ni gbagbo se mi Olorun yesibe mo nbo pe to ba nda Olorun ni ti o ba da Olorun ni Olorun lo ba mo ni se ni Olorun lo ba se ni ba ni daro Allah aye ise eyan Olorun se wa o Olorun lo se wa sẹyin ti oye wa re ko da fe da eyan lo ma ri igesi wa ba je fe da na eyan lo ma ri so saba bi ko da fun e eyan Olorun ma lo to ma bi da fun e saba bi ko ba je fun e eyan na lo ma lo ti e ba je fun e o wa ni be eyan o ni se yonu eyan Olorun to won se lo ma be o gbọn mi ye eyonu Olorun ni ki won se to lo ba si yonu won bi aye da ko binu ki o gbọn parapọ ko tu parapọ won le bori e lai lai tori pọ Olorun ni wo Olorun ni isibiru Olorun ja se suru wa sabiru ta fi kun suru abitu ta ja ke ta pariwo wa ta ko la le no ka wa bi eru olohun la allakum tuflihu ka le ba sore ta ni o sorire emi o sorire la ta ni o sorire emi o sorire la ye bi atarun la ye bi atarun now kini oruko church o le nlo ati bi oruko mi ni Michael church o Michael nlo yes kala bo ni church abi ben bolowa wa ni adesan ba okay ni sale okay ben. Kini bere gbogbo to ba ni bere kon ma bo o ma beru o now bere kini bere akoko lo to Michael lo wa lo stage
amo mi ni fe ko ya yin lenu pe mo je oni bere ani anobi so pe gbianju ko je oni bere ko je oni mimo to ba je oni mimo je oni bere ko le je oni mimo anobi lo so be ah awon afat ma be oro we no ma so fun mi okay okay so ko mo fe be lale ko ya pe won ni ni ko awon Jesus mo wa nbi ni jeta your Thursday then okay mo wa nbi lana okay so e wa so nipa Jesus a de ma gbo kan ni Jesus gba to nlo oni para si orun awa ni o so ngba to nlo pa awon eyan pe lẹ́yìn tó ń ba lọ tán ẹlòmíì tún bọ̀ pé ọ̀nà tó bá gbé wá wọn tẹ̀lé àmọ́ ètò wa rú èlò lójú ń bẹ̀ pé gbà tí Jésù lọ tó lẹ̀ ti fi òfin lẹ̀ kí ló lè túmọ̀ tẹ̀lé ẹni tẹ̀mí rẹ mọ̀ tó dá mi lójú pé lẹ́yìn tí Jésù lọ tó tún dé ẹni tó tún dé lẹ́yìn Jésù náà ni ànábì muhammad báwo lẹ ń ṣe mọ ẹ sá báwo lẹ ń ṣe mọ mo mọ o da mi loju báwo ṣe da yin loju ẹ ṣe muslim na ọkọ le o kẹyin o ṣe muslim mo sún mọ àwọn muslim dada ẹ but nígbà ta ló sọ fún yín kí ló fún yín nímọ yẹn o tó fún mi nímọ yẹn ni pé ọ máa ń sọ ní abẹrẹ o wọn sọ ní church pé àwọn ẹlẹsìn kejì church ló ń sọ bẹẹ lọ́wọ́ ṣe sunday school wọ́n sọ ní church ok àwọn ẹlẹ́sìn kejì ó jẹ́ mùsùlùmí ok so mo dẹ̀ máa ń gbọ́ tí mosque náà wà ń wàásù wà ní anabi muhammad wọ́n dẹ̀ tún pe jésù náà ní anabi isa so ló yẹ kí ó fún mi láì dájú pé lẹ́yìn anabi isa anabi muhammad ok now kí ló wá lè tẹ̀sí jẹ́ christian dàárọ̀ yìí ìlànà tí wọ́n bí mi sí nìyẹn ẹn but n tí òye mi ni pé ṣe dádì yóò sọ fún yín rí pé lẹ́yìn jésù o muhammadu dé wọn bá mi sọ ọ̀ọ́ ẹ̀mí náà ń gbòòrò ẹ máa wo ohun tí mò ń wé láwà àdúgbò wọn láwà á máa gbà fọ́lọ̀ náà ni ẹ̀mí náà ń gbòòrò mò ń gbòòrò ẹjá fi yẹn lẹ̀ now tèmi sọ ni pé irú ìlànà tẹ wà díjọ thursday díjọ friday àwọn ẹ̀kọ́ wo lè rí mú nù wá sí thursday friday yẹn. tí mo rí mú bẹ́ẹ̀ ni pé díjọ thursday ẹni jésù ó kírun ìdí nìyẹn tí mo fi wá orúkọ lẹ̀ pé mo ní ìbéèrè lẹ́nu ẹni jésù kírun. ẹ ìbẹ́ rí sá ibẹ̀ rí pàtàkì bẹ́ẹ̀ ni mo ẹ̀nà o so ní church dẹ̀ ni wọ́n ẹ̀dẹ̀ gbọ́ pé mo sọ wípé jésù sọ matthew 7:24-26 pé ẹni tí ò bá tẹ̀lé tèmi aṣiwèrè ló jọ so kí ló dẹ̀ máa sí máa ti kírun máa ẹ sá kí ló dẹ̀ ti máa kírun mi ò mọ ohun kì wọ́n ń kọ ni mi ò mọ ohun kì àti pé ẹ tún sọ kankan pé ọlọ́run sọ pé bọ̀wọ̀ fún ìyá àti bàbá ẹ̀ ọmọ tó bá bú bàbá ẹ̀ jésù ní kan pa ni sá ọmọ tó bá bú bàbá àti ìyá ẹ̀ kan pa ni bẹ́ẹ̀ni bọ tí a wá ìlànà tí wọ́n wá bí èmi sí kìrìsìtẹ́nì ni tí bá ní mo kú òun bẹ́ẹ̀ sì mo tún cross sí ṣé mi ò sí dẹ́sẹ̀ sí bàbá àti. irọ́ o ṣé rí ó kẹjá ṣe báyìí tí dáàdì yín bá da iná lẹ̀ tí wọ́n mi ń gbẹ́ kànga lẹ̀ tọ́nìkẹ́ kó ṣe máa kó sí ìbáṣẹ ni sá tí wọ́n mi bá da tí dáàdì bá da iná lẹ̀ iná igi tó ń jò fòfò tó ń jò lọ́rùn àpárí wọ́n mi bá gbẹ́ kànga tó jìn tí wọ́n bá bọ́ bí wọ́n máa kú ni ṣe lè kó sí. mi ò lè kó sí o. kí ló dé ìbáṣẹ òbí ni. ìyẹn ti lòdì sí ti ọlẹ́. kò lòdì rárá àṣẹ òbí ni nu aṣẹ òbí ni náà. ọ ti lòdì sọlọ. kò lòdì sọlọ wo
ebo lo lo mo e ben omo mi ko sinu na akosi ase obi eni bokonga abobe ase obi ni o ti mo si ko obi e lo e obi e lo tele eh eh so te wa so nsi so e le koro so bi lenu be fi ni ko sinu na to ba dale mi o le koro so won lenu awon to ba ni kin ko sinu mi le ko si ah e ke eh ki wa ni ato gbe ko ke ko si lenu ni ah eti ko si lenu ni now ah so obi o leto lati ge keyan ko sinu na abi e ko ani tele won ben obi yi kon na ko leto ati fun olorun apadi wa ni tele mo so nje tatana mo ni gbogbo krise to wa lai ko ata ina no ma wo abi yin mo yin mo ah e ma mo nsin se lo ba won sin kuri yo se ri e lo ba won sin okuri en to ku etele lo sisari ben ti ba so ba bu yepe kilo ma nso ko to da lokun yen lori aferu feru bla tin reru enu na ni ke lo so fun ku yen o ma wona o tan bose ituma ni pe o ma wo ina ni ina lo nlo ni because nkan meji lo nje eyan emi wa ati body emi eku emi lo ma wa nu run padi forever iyen ni eru body lo ma di yepe iyen la fi ru fun eru tori eru ni emi e ti wa omo na ni ko ma si le ya ran ijuwe fun body e yepe lo ma di yepe for sure ele ni musin kon laye kon la feru feru to lawo iso meru kiri yo lo meru afa iku la ba wonu eru ko ba ti ko ma wona osu opa to mo fe wo ba lo je ko ye pe wo to ku yo ba lo sinu na o o ti ju to ma lo fun so osu ko ma wona iru dadi ati won mi yin si omo na la to ba ti kin so wa laye o yi wa laye won je ah so won ko ma wona o to ma bi ku pẹrin won a feru feru ni won le wona won a feru feru na so ni feru feru ni won le wona so ni feru feru won le feru feru won a feru feru o so opa o so opa na mo so pe sheria se obi a se obi o de odo esi yo ma ni esi obi o gbomola oro o la ka ngba mi o boko ni la ka ngba mi ẹsìn obi tó lè gbọmọlà ni kóbi jẹ muslim kọmọ náà jẹ muslim ẹsìn obi tí ò lè gbọmọlà kò ní kóra wòlé gbọ obi gan la ni kóbi jẹ christian kọmọ náà jẹ christian ọmọ náà méjèèjì tó bá ti kú ṣe láwọn aláwọ oṣù àwọn ọmọ náà làwọn èèyàn yìí náà dájú ìyẹn ti ẹ̀yìn ìyẹn ó hàn sáwọn èèyàn náà torí kò àwọn èèyàn náà kò ọ̀run mi lọ́mọ tó máa là so kò ṣọ́ọ̀ fún wọn àwa ló ṣọ́ọ̀ fún kò yẹ sọ́mu christian náà so tẹ́ẹ̀ bá ní wọ náà ẹ má lọ ṣọ́ọ̀ṣì mọ́ o ẹ̀sùn àwọn fi eru fún ẹwọ náà lọ nìyẹn a má lọ ṣọ́ọ̀ṣì bọ́ ẹ sọ ní ìjẹta pé ṣọ́ọ̀ṣì kan wà tó kọ́kọ́ ṣọ́ọ̀ṣì tó kọ́kọ́ roman catholic roman catholic ẹ láwọn èèyàn gangan ni wọ́n tẹ̀lé ọtí jésù sọ mi ò sọ bẹ́ẹ̀ o n tí mo sọ ni pé àwọn ni olórí christian tó wà láyé number one ọmọ náà roman catholic ni number one ni ṣẹ́rí pope tó wà láyé olùmọ̀lídìí ọ̀pá náà tó bẹ́ẹ̀ kú olùmọ̀lídìí ọ̀pá náà àwọn christian òun náà máa tẹ̀lé wọn náà oṣù ọ̀pá ṣé gba àwọn rìdíìmù kátó ẹ gba àwọn rípà ọmọlẹ́yìn làwọn yẹn wọ́n jọ máa wọ́n náà pọ̀ ìṣẹ́pẹ́ náà làwọn yẹn gbé tó máa gbé ọ̀pá náà yẹn dání báyìí pope ni tó máa ti di muslim kan tó kọ́ máa wọná oṣù ọ̀pá àfi tó bá di muslim nù wọn tó bá di muslim nù wọn ìyẹn oṣù yẹn wọná mọ́ ìyẹn ti bọ́ lọ́wọ́ náà bọ́ tó bá fi kú sí ṣọ́ọ̀ṣì wà láì iná ló máa wọ̀ wà láì iná ọlọ́run ló máa wọ̀ ọlọ́run ṣìbó náà jáde wá béèrè béèrè yìí ẹ nà inú ẹ wọ́ náà wò wọ́n bá wọ́ ṣọ́ọ̀ṣì tó wà ládùúgbò ètò ṣé wọ́n gbọ́ mi láti jẹta ọ̀gbọ́tànà ṣé wọ́n gbọ́ ṣégun ẹ̀kọ́ jáde sí mi ìgbà tó yẹ pé ọmọ náà ni wọn náà àbí kí ló máa lẹ́rù ṣé irú ilẹ̀ kí ṣàlẹ́ǹjì wọn
iru mi redeem lo wa nbe yin gbangba cs lo wa nbi gbangba ibe lo alon yen gbangba se go somo ojo mi gbangba lo wa nbi gbangba se go pon ogbon mi on gbon mi pastor so si teyin na lo in to wo ni pe gbara te face bobo yi ti o mu we dani se to ma ko to ma nbi eru mi gogo ni pe won ri paper lowo mi chant and to she muju le to ma ti ka to wa nu we owo etan won wa bebe lori nti o ka ko sinu paper owe bo mi o ni paper dani won wa bi eguzi so won si mo kusi na ma nbi eru n te ma sa ogo ni yo won wa pe o so e je ro la so wa bere ago won wa le nkan gbo mi o won toju ago ni o won wa nu le gan won so won so won ju o o so Allah e go si no won gidigidi bo won le sun ati wa bota iyan tu doro ko tun mo leru won mo ton se ni tun ma ya bi leru ki a Christianity ti wa ki won mo ru to de sallallahu alaihi wasallam so o ye ko ti wa well established o si wa ja lori to de ni 600 years later lo wa challenge ya won pero le npa abi o won le defend all the bunker baba wa lo do omo un lorun ah en ko ri gbolu pada sani so gbogbo christian lo mo pa ma wona mo lo wo pe we e sa ja lu aye wa ngba ti pastor lo jet se ko ti ja aye omo nu yin jesu ko la so meji te ku la aye mo lo ko ri bi sun oni le sosu koko ya ko ni ko ya koko ya kan won wa foruko jesu gun jeti se fun wa na ni so won ja jesu lo le ni to jesu de kan won mo so lana jesu kan christian rara eni to kan ni muhammadu sallallahu alaihi wasallam momo la so gba la aye awon si keferi awon si muslimi awon si kiriyo bo jesu omo ese to so la ran jesu si koko wa gba mo won tin so ikoko wa gbogbo christian to ba tele jesu omo na ni won mi o si so ala mi si so bo to ni pe o ye kan le jade na o je ba dugbo omo wa kan ba le few days won le ni a awon muslim ma ja lo be iro wa dugbo emo wa o abi o le koja na ile ere jajo pade nbi na oni la sa dugbo e ehn so ki won do sa fun ki won ma leru won mo pe won le dibon ti ba so ni no mi nsa ni yen se ru mo welo e ke mi wa ki ma ba tun ma ya pa nibi ti ni dimu wa nbi ti bi ni la lo yen e ko ta ni yen na mo je so sola ya bu ya sola ja ma wa yen na tun mo ri mu ndi e se ma sala le ni pe o ye ko wa si pe ru ilu e ni yen ko wa si pe rara o sa ni pe ru ilu ton ti bi gangan niyan o sa e wa ni ko wa si ro bi jo won ti pe yo mo gbagbagi ni Goliath lo sa fun mi ko me to pa Goliath da aro yi palai ko mo o yin wa da aro yi ni o wa tun suku tun ni church Goliath ko se yan isoro aye yan ni isoro ko idamu ni boya isoro ni Goliath ku ni David yi ta ba fun abi eyan ma lo church mo se won daddy yen fi won sa ye won won ma be lohun fun won pe olohun ba mi yi opo daddy mi pada ti mommy mi pada to to lohun so ba mi to lohun so fun won modu ni pe ba o Quran chapter 2 verse 170 olohun ni nigba ti a ba ri fun won wi pe ba bo to lohun so e tele won ti olohun se pe olohun se pe Quran ti mo ka e ale ko la ko a de Quran ati ko lati 1439 years ago o wa n ba on to se lale igonmu mo bi lere leko wipe christian le je muslim e wa ni tori dadi ati mommy yi je christian e gbo tolorun wa so npa nigba ti a ba fun won wipe e tele on ti olorun oba ala so kale e tele on to lorun so pe ke se wa wipe wa so wipe be ko awa tele on ti a ba lowo awon baba wa baba mi christian ni iya mi christian ni mo se je christian
olowa ni koda bo tile je wi pe awon baba won ko ni la kari be ni won ko si ninu imana e ge mo mo bu won mo lo je so exactly olodun won lo lo wala mi o bebu olodun wala mi bebu o olodun bo christian lo po lo rara emi ko mo so be olodun ni o ta ma se ipe se fọlọrun o mi ko mo so olodun lo so be o olodun le ni opolo so bo je niyan le ma ye christian ko lo opolo o jesu ga ti e fi wewere ta tun ibere next person abdulmumin lo kon okay ibere e ja dake ibere ti mo wa bere o ma n da pon fu sile between Muslim and Christian. Ibere akoko ni pe e gbe sadara se to to ni won pan Jesu ma gbelegbu ero ni won okan ni bo se eri daju ninu bible to a le fi mule pe o se ito to ni abiro eri daju eri me nkan eri to ma si be si ma se re e ko bi lere pe ti won ba fe lo seko lati mo we nijo Monday ato wakati melo lo ma fi de ku laaro laaro se to ba ku oni bi lago meji aro so le de ku lago meji abo jo Monday to ba si ni ko possible eh o ti danu niyan e wa so fun pe okay process ti ye video ri igi aye o mo won de wa die e wa bi bere meta pere ala oko ta lo fi jesu han kan to ri mu jesu lo fi ra han ni abi enikan lo fi jesu han e wa dopo le lapo gan e je ko pe jesu lo fi ra han pe ko wa ni judasi eyan ni jesu wa ni judasi eyan ni jesu awa ni oke eni ko meri ti e wa ohun ni ko mu to wa awa ni oke eyin na meri ti yin wa e wa fun ni John chapter 18 verse 4 to 6 owo ko ma dake lo be to le ri ti en ko ri won to ro won mo bi to wa iyan je akoko e tu a bi le pe ta lo gbe agbelebu Jesu debi ton ti kan mo gi ton ma kan lo to ani simoni ara kere ni ibi to wa ko mo e wa ni eno Jesu lo gbe debe ani bo le ri ti yin wa e wa fun ni John chapter 19 verse 16 and 17 e ko le o gbọn gbọdọ nu ni o okay eleketa o le melo lo bu je lo jagbe le sebo lo ton okan me lo bu ani eyo kan o ko kan ni paradis se e wa ni iro lo pa mejeji lo bu jesu ani kile ri te ni eni ko mark chapter 15 verse 32 o tan o ma fi ile ma lo nu ibere keji mi o now se toto ni jesu si n pada bo abi ko pada ma because awon muslim kan deny pe jesu pada wa mo awon kan si deny awon kan si gbagbo pe to be sincere jesu si n pada bo se ri gangan niyan awon kan gba pe ko ni wa mo awon kan gba po n pada bo ko n bo ko wa ko se wa leni ti ko wa ko ale sin wa o to islam ti pe already se n ba lo n bo ko n bo en ba ni ko wa ko wa taba lodo olohun olohun ayanju e bere keta ti won fi ma ko awa muslim lo lain ninu islam ni pe nibo lo wa nu bible pe gba jesu re gaga bi oluwa ati olugbala re won le fi yan ko awa n to ba so ni pe oluwa nu qurani qurani la wa ni bible ni ti won ko si bi konu bibeli ti je o so pe gba mi ni oluwa ati olugbala jesu o so ri ìrọ̀ ni kiri yóò ń pa tó bá lè mo parọ́ kó jáde sí mi ọ̀n gbọ́ mi náà ọ̀n gbọ́ mi má lọ ṣọ́ọ̀ṣì mọ́ o tó bá lọ iná ló máa dé sí. ọ̀hún àṣẹ́mi tí mò ń bèrè because ìdí tí mo fi bèrè yìí ni pé torí àwọn tí mo mọ̀. ẹ̀ torí àwọn ṣe sọ ọ́ mo ti dáhùn ẹ̀ wọ́n ti gbọ́ wọ́n gbọ́ káwọn níbi ìkìlá bẹ́ẹ̀ ṣe sí olórúkọ jáde. Bẹ́ẹ̀rẹ̀ mi dáyọ̀ rí pé nígbà tá a wà ń skul tá a bá ti ṣe ara studies a máa jà a máa dájẹ́ sílẹ̀ nínú class ni pé
ma fọ wo na awon class mi sha ma so pe anabu amọ ipe kini kan kini kan ipe o Jesu ni Olorun ti won ti ba bere lowo ipe tani Jesu won ma so pe Olorun ti ba to ba oni Jesu yo je Olorun o ma ni son of God ti ba npe ta lo wa ju Jesu o ma ni Maryam ba oni Jesu wa yo je Olorun o si mo fe bere lowo ni e Jesu ojise Olorun ni anobi Olorun de ni ta ran so mo yin sire li ku ju be lo be ga ke ti ni pe nda ta fo won lo wo pe ta ba sana si Quran ni pe ma jo wo wa mu sana wo wa sa se bi ti e ibe ti Quran e pe pa ya wa jo won ha de lo won pe se ti wo ba sana sunu kalam to wa nu en gogun se ma jo seri mumbo experiment t'olohun gba wole la ma nse e o kini de sun Quran na ko mo fe wo ma jo iro o en ba fe je ko lo si la yara e bi le ba jo accidentally ni o ni jo bo e gboro da no se ma da no si Quran e be experiment e o da gba tari gba ni wa la yin jo ni kiri yo kan wa o ni mo fe mo eto danu nu we olorun mejeji e ja ku ju bible sinu omi eh ka ju Quran sinu omi ka ju ma lo le inu e ma lo le loje elega ta fun 1997 hari wa aje o pe ah oro buruku le leyi dawo yi o wa ni to se ni pe fortunately our printer o wa ni lo wa si o wa leyi o ko ni a o ma dari ja o e ma dahun o cellophane paper lo mi se bibeli bulletin paper ni o fe legu o fe legu o ma le fo ni o ma le fo se wa Quran iwe gi lo mi se o ma lo le o ma lo le ni o de ti se o ti mo tele ko ti mo tele ko so le o ai wa la ni pa de lawo in ta fi n de ro lo mo ko ni yen a le jo ni ti sinu mi ni bi la le ko jo so ka su Quran yen ko so li wi Olorun kojo kojo sorry mi olo ara iwe olo ni permanent intervin de test Quran o wa no Quran olo no so ka test fun ara wa ko fi no sin da video ko le fo mi sinu e so agboro ko bible de kere o no ni test ka lo ju sunpon ko ka lo ju so mi interva test we meje gi si wa le already e ka to wa nu e ko boro ta kura won olohun ni ko tu ko je lai lai intervin test Quran ati beli eleketa ni pe ta lo ko bible erogbo bible kan eto nloju laye leni eyan 66 loko ta oro catholic eyan 78 loko so erogbo next person now sheri ona meji lo pin si sheri Islam so kini kan eyo le wo somo kori ile eyo de ni wo le bayi kori somo meji go se wa the same time sheri Shaitan kini kan ye daada pe Islam esin to lo ni adonwo to wa bo wa ni pe teyin o ba le ku o nbe e sin le fayan wole yin la donwo ti wa ala Muhammad gbogbo ti kiri o nse iwa nabi ni ke se wa Christian rara ke yan yan ko yan ka ran ra lowo kiri o ko lo ni o Islam lo ni ka ma wara wa lo le ta ba ira Islam lo ni kiri yoko tori won le fi eri e mule ninu bible to wa lowo won e gbo mi ye ninu en to dajuju laye kiri number 1 ni apere re kiri yo ni duo ti enikan laye to ma gbe ko ni future pele
ko le da vele mo mo yin dio ti o mo to pe leyi ta ba ran lowo to ba goke imole ma ton sodo wa eyin o ki muslim di christian e bo se ma la le ran die dada ibere gbe se ko so lo si church yen mo to ran lowo bo to ba gbe ruku ti muslim yen yes a bi a ni ko un leyan ko leyan o aimo ikiri yo ti ya nje buruku buruku ti ya nje loju mejeji boy kon wa to ma wa sile mi mo fo gogo la siri baba to bi baba la wo ni baba la wo samsam ni on wa lo si church ijo ti lo won siju anu wori egbe ko to je pastor iya ijo iya to bi iya ijo ni bi pogbo iro church to won oba wa se o o wa kiri yo ni bo to wa je musin kan lo wa won wa se gun lese kese ko to ajo mo imamu won ma be proud ni ijo ti omo taufiki akobi oko ya to di kiri yo won celebrate e pa oko ya irun o pe o irun o pe o ago meji lanu manga so ba ti won wa laji bo bi o be si o se yi oko ya to wallahi o ko ta di kilo mo da ro yi o ko lo mo di aro yi pe iwo christian mo ko e e bo ko wa se lowo to in to de wo ni pe ke se pe kiriyo to ge lodu o pe mi odidi muslim omo mi kiriyo iro lo pa ko jo bigba to dojuti lo se ri e gbo mi ye bigba to dojuti ni so kiriyo laanu o won daju buruku but won ma nse kari mi kele ro pe ah won ma nice gan won na nkan kan business no nse won le coach eyan le gbo won le fun church seri ayin din ti o ya won eyan re seri church kiko nti e ka se ri ture pupo church to wa ni abuja ti eru fa iwo ngba yen e le biri ko alaji lo ni church yen wallahi ta'ala eni kan to sewo mo lara ni e jewo pe go fa yen ya were gan awon ma ko church wa gbe fun pastor ni ko ya mamuri ton wa omo ke business ni to le se lo se jo nkan le 100 million le ko si wala o invest ni o ma pa wo e gbogbo jo ri team to kun ta yen o ga kun gba share ni o e to ba fi le le ke fi le ma fi se o ni to wole fun lozo ose o mo pe oja ma ta o wa wole eya ba ba mo sa si kan owo ju bo bi eso ani wa mo awa ta le gan ma eso ju be ya bo bo raja mi o e ti ke osu meji la meji la asuba ajo mi ni wa mo pa mo sa si mi mo sa si mi ni ma lo se wa ra ta ki so yen ah en ko mi si bo mi si jo great ko da combo o lo ma complete ju mo sa si e lo won dada awon to kin dan ma complain ile ya jafo agile yin jira yi boy ko da ko bo ri o adonwo ti wa ni yen o ka men die tori awa lagboro da ju laye to anu muhammed ano yu alo da gbo ni da da tolo nda e da tolo nda laye ije eyan ni o ijarjo nu ni o ato mi lo da ju ni gbogbo won tori pe ori ki tolorun bi kini pe wa yin naka ala kul khaladin iwo lo daju ni wa wa innaka la ala khuluqin azim so kire ti wa ti wo wa da la ko de ka na la kum fi rasul kire ta fi wa jo muhammadu se wa tan hasanatan ma so kini kan awon kan ni e ja lo ni emi awon kan ni mo lu ni sise o da pe bidia ni emi ni ki se bidia o
bidia nlo to o but igba ti o si wa si mo ko si wa si mo now so agbo to ti le gbo wa si ni kon se moludi e se agbo fo wa si wa be e le ya kan se wa si se gbe wa e jo moju yen normal abi ni jo moju e jo moju but at least wa si asa jade nbe ton ma ri nkan mu lo le eyin le lo go tuba ji mo mo aye ti baje de bi pe won ni de mo sha si ati sa fule lai won ma sare gira gara won ni de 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 won de pa oju kan ton ma sare bo won ni ari won ki ji mo be na 230 okay quarter that to la si wa won ni wa bi a ti ki ji won ni lana imamu soro ti gba to su imamu lo pe hun imamu lo tan jein imamu no lo se utuba e ale mi ti ro pe tensiri lo soro ni ba n sa soro lo nti e on e ka o si ori kini on e soro lohun ya imamu o ti de to lo na pe run awa to we de ngbo iwa su wa ti ma da lori ah imamu lo tun si wala mo ya si okun ngba to se ma kun die ngba to ni safule lai won ba si wole bo ejo inti ji won die wulo fun wa si yan number 1 ni ninu e lo fi je raka meji so la nte ba gbo nji mo eleyi e fi sise wo ji mo to ma tele ji mo melo la n gbo tu awon leni so jimo ti kansu lo gbogbo wa so wa si gbangba se ko tu kansu ko e ku kansu now ah baye jo un try gan ah bo ni gas lamp wallahi won try gan everywhere ma ni o wa fa tun wa se wa si bo leni ti ba si ramadan ko si wa si mo tele tele awon kiriyo won ma fun an gbogbo 30 days yen ni won ni se program kankan a fi ile mo ti gba serious mo gbogbo wazi na we gan ebu ni todu ita afa mo ga se ata de bla la la to fa yen la ma so titi awe fi pari ko se ko mo so alo ka ko si ni yen a de mo seri tori pe akiri yo try gan o wallahi awon lo laye bo won olorun wallahi won lo mo na ni won mo tenu mo bo won leto aye gan seri ti kiri yo ba wa in church won mo eyan to wa in church yen o won ni irun sin redeem se kini kan te ba ka 1 2 3 4 5 redeem kan ba ri me ezu ka marun lo seri awon to wa nbi gbogbo le marun yin ele na godo ma lo o won gbodo yawe kon lo si tohun yen redeem kon lo gbogbo e o so ele ti ni register to wa church e lowo to ba ri eni kan wa wa lole ki lo se to wa lo fi je pe ti kon lo ba jade to lo di mu si wa la wa ba fa wahala wa ba fa wahala buruku mo so fun yin now ona me o ba ti di muslim 9 minutes to ma gba silamu no wa oko fun church ki lo ko jari yusuf now kini be yusuf be ti mo fe be ni ko eja dake tele mo si paso da ala le o ba tun ba ko mo le nse gbo yan ni si tele omo le ki ni mi but nkan kan sele gba en to pe mo really lo sile ki o mo sa ta pe lo ti mo wa yi mi o mi o ka ke mo so n ba ti mo si wa leke o gba yen afa wa ma so fun awa omo leke o bi pe tawon christian pe to ba n se odun bi pe eja gbo bere yi o to ba pin ounje fa wa muslim pe ta ma je ori afa e gbe gan so kini e ma wa n ba fun mi ni leke mo ma pe okay so mo
so lori e so iwun ko ba yen mo a fe be lowo tin seri awon ma nsi awon aya kan tun Quran afa tun ke ma jo nje Christmas ben sir ko ri so o okay onje new year ewo ni o ri so okay sera afa ton ni ka je awon omo kankan aya Quran o de ye won okay aya to ma nsa ba lo oni Quran je ba 5 as 5 to ma ida ko de gba aya ye ki aya ye so e kan yoba loni e si ke loni e ma gbo o a se awon nkan ti o dara a se won ni eto aya kan ma nlo re o eh a se awon nkan ti o dara a se ni eto fun yin be ni ati onje awon oniwe mimo a se ni eto fun yin be ni ati onje ti yin na a se ni eto fun won aya kan ma nlo re ko da aya yen so bi pe a le fe won ni yawo be kilo de eh iro kini ni okay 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 ejo ko yo now ki mo so ni pe Quran fa basa to ma so ma kari aya yi na lo so pe ta si wa yi de si ati awon omobirin omoluabi ninu awon olugbagbo ojudu ma gbo ati awon omobirin omoluabi ninu awon ti afuni tira siwaju yin nigbati e ba ti fun won ni owo ife won aya yi oro meji lo ko sinu oro meji lo ko sinu ta fa de ma nsi tu daada aya yi so pe ta oni we ba se onje onje odun ni lo ni be ni fasi ko se onje pa lo ranti ti onje odun gogun ni awon to lo n ba wi nbe yen yehudi ati nosara ni po se christian aya yi so ya ni modina laarin anobi atawon yehudi ati nosara to ba nbe gba ta lo bi sese de kon le relationship to da laarin ebi so ka fa anobi pe e fe ra yin ki ju ko fe muslim ki muslim ko fe ju ki muslim fe nosara ki nosara fe muslim intamoye lo se laarin ju atawon muslimi gba yen meanwhile itu wa ru oloju ni pe se bo ni we mo lo so nbe yen ko la mo se la gbe ro mi o ti tu be ri ti mo de fun lo si dada ko lo lon pa itu lo so nbe awon yehudi ati nosara ni loju aye anabi ni modina christian o sinu alukitabi keferi la won mo pe n gbo mi ye onje keresi aleje to onje ebo ni e to ti erorun e oju ti la wf kumu to ni dipala so pe keresi ni si o ebo ni ka fa wa so lo ngba ya to le je sir oni ko ti mo fe be ti mo fi so yen now so awon parents mi christian ni won okay so boya christmas wa de okay o wa danoli okay to jojo christmas se mo leto lati jabi mo leto lati je to ba ni nkan mi beni sir la lori niyan o ti dele ton tin je lede niyan ko se to ma je mo abi ko je o but e so to ba ni option ma je iwo ni okay e so kan le pe awon obi wa pe ka ma gboran si won le o se de bi esin o ko se de bi esin ko se de bi esin iro báwo gan ko ko ile bs to ba de bs e ma yara yin ni eh but onje tawon obi mi dande ni mo leto lati je sin o gbon ti mo so okay fun apere ka la obi e oni fa ni won ben tori ifa ati crazy kan na ni iwo le ti de muslim ben ni sir o wa n sodun fa o wa so onje fa la ro iku ala kara se ba je nbe e ma obi e ni ma je nbe tori pe oni choice bẹẹni sa ẹhẹn o le jẹ o ni choice niyẹn but to ba ni choice o bẹẹ lako ma jẹ rara to ba epo ni 20 naira lọwọ to le fi ra biskiti naaro yẹn o da fun yẹn ko ra biskiti ko jẹ da ko jẹ ounjẹ kérésì yẹn lọ to ro wa to ogun tan jọbọ ikan naa nimi gbogbo ẹ niwaju ọlọrun. Ẹ mo gẹ ti yin aisa o ti ni kọ ti mo. Now
afawa o ma so pe bandiri ni lu pe ko da pe tori to ba nlu ni ileke o abi ni to ba nse asalatu e pe awon baba iya e pe won ma jojo ra na bi nkan kan ba yen so nkan temi wa fe be ni pe se bandiri ni lu so da abi ko da emi mi ni mo npa bandiri tori mi elu. Okay, so o da o ko da mi anono tori emi e se ko diri ya mi se ti janiya emi se janjaliya muslim le mi so awon to lu to la bi nse si oye oye olohun eh eh yin o kan mi so iti mo tun fe be to se leketa ni pe e so pe lekan yen eni awon christian bi pe 100% sure omo na ni won ton lo na ben o sure ba so nkan temi fe wa so ni pe awon muslim yen na e jo se gbogbo lo so fu pe awon na lo se paradise olon abi ko so ton pe ni muslim ben sir olorun wa na muhammad sallallahu alaihi wasallam ninu quran 3:102 olorun ya yo aladina amanu en ti e gbagbo lododo e beru allah takullah ni ti beru akatuko ti e ko si gbodo ku ala tamutu ni afi ki e je olipasun olorun oba so gbogbo muslim pata lo ma lorun wo gbogbo pata ni muslim la ko ma gbe yewo iyo le ma je jamiu ko so di muslim o le ma je fatai ko so di muslim to ma je asai ko ide ko le ni ko so di muslim o in to so di muslim ni ki lo lohun so kini wo nse so e ma bi se kin bi ko sa ni ile ke o ti mo lo n gba yen afa yen ma so pe agogo ton ma lu ni church bi pe irin ise osu ni okay bi pe ko da bi pe ni ise osu ni na so nigba yen a ma se nkan bi break ta ba lo le ke laaro okay a ma be ya ko bi 11 okay a ma ni ka se break pe ka lo se pe ka tun para so ta ba ti fe se break yen ago on ra go gba yen so on ma lo ago yen but initiation temi gbo yen inu adisi kan mo ti ka okay nigba ti mo si wa le pe initiation ni okay so ta fa yen to ba ti wa ni kan lo lago yen pe nkan kan ba yen so nkan temi wa fe bere ni pe ago break abi beni sir okay bi pe se iwa fa ba yen e mo pe muslim lohun na e jo so so pe on lo paradise olon se ko to kon de ma go beni sir no yin o ni gan se pelu esin e ba ni ko se ni fun apere a fe jade break beni sir ka la go break sa jo sa go ni eh but ni bi temi se ri yin o se ri I'm a mix up issues okay sheri in ton pe ni orin oto orin kiko oto e orin meji de lo wa orin aye atorin esin kiyan ko nko sorin eran lo wa nbe orin wa dada aya to gbe wa so lo so ara yi ni olorun so orin meji nbe e to gbe ni ilaladina amanu awon to korin esin bo ko si yen laye mo for now gbogbo islamic fuji lo wa islamic fuji islamic theater ko sorin esin mo rara presently inu mi de dun mo gbo kile ti gbara o musa mi gbo tona anyway to se fun awon kini lo lunch kirogwe na damilola o lo se kese ti e in fact buhari se daada nbe yen lenu won ba bi te si pe eh ti mo se gbo o ni die ti mi o gbo ton o mi o gbo ton o bo die ti mo gbo I will try toro lali won gan o soro buruku si won gan iro oro ti imamu ofa so ohun ti wa so to ju yen lo o se buruku epe fun won mo so pon ni pe mo eh mo se opon ni pe mo bo mi ti iwo to o ende sibe ni eh mi o ti gbogbo emi ti mo gbo nbe wallahi o try o try igba to sha ida ani ko da e to bo to sha lo ka so pe eh emi e sha bo si o
so orin esin wa but presently ko so orin esin laye so nko te je answer nko te answer sin pe gbogbo muslim patapata alojo na ma wo o ma wa alojo na be de ni gbogbo christian na lo ma wo na o ma wo na o sopa be lo se clear seyin a boye ri bo se ri niyan clear ni olorun so be clear sin bawo okay nko olorun so ni dale mi okay sir isa ma clear be ke wa fun ani gboro isegun marun similar ah fa lati akadi bure won fi ba soro seju mewa assalamu alaikum assalamu alaikum wa rahmatullahi wa barakatuh alaikum salam wa rahmatullahi wa barakatuh adesani awayi ninu ilu gbeyin to ba ye pe adesan lawa e ja gbe olorun oba to bi kale allahu akbar Allahu akbar O le ma na fa ni ati wa la koko ne Boye o nje won lowo ngba na Abu mun kan lo oju raye soro Ele keji ma jo bo mo lowo pa di wa lo bi Allahu akbar Allahu akbar Oku ka Kawi kasi kafi nanfa ni ninu ale ti o jere ayatul kirama ka pa ro pe allahu akbar allahu akbar sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam aki olohun aki annabi muhammad sallallahu alaihi wasallam aki olohun olohun ori ajeje ta ko lo baba annabi muhammad sallallahu alaihi wasallam ta wa sahabi annabi la khawla wala quwwata illa billah moki oga mi moki asiwaju mi moki afa mi fadilatu sheikh muhammad janih adegunwa labaika adamallahu ayato bible scholar olorun saje ki ariyin pe amen olorun ba salikun dada fun yo gbogbo bẹyin ba se gbiyanju sojo ona esin to olorun je taro modomo yin ju tin lo la haula wa lidika wala quwwata illa billahi aliyyi azim alaju muhammad yusuf iyada olatunde adepoju olomo jamanira apada si bu apada si gba laida olomo jo to sun wa laila won ko nle pelu bismillah olorun je ki dide won na rorun la haula wala quwwata illa billahi aliyyi azim oro lo ebi e lomo yamba wa so lati jeta sugbe mo olorun oba ka ma se mi latara awon ti o mo nto lo ra wa fa yi wa se lori le aye ati afa muhammad janir atalaju muhammad yusuf ati gbogbo awon tan se comparative won fe me wa le nitori emi ati eni lori ya tin je wa kakiri aye e wo bi alutaje aye de o ma fo ale ni o ti di korin yo o ma imamu le ni o ti di korin yo kakiri atowa iru awon to lo n gbe kale yi ti won tin tan won lati jo yi to ri bi bo awon eleyi to wa jade won la won fe mi awon le fo lo kafa mi tun ma gbera dara da ipe nti won se bidia ni oponu alaini la kai abi olorun fun yin olomo je ma pada sibu ojoju wala ma nbere a sire yan fun ale si lati jo yi christian a ma lo church lojo sunday abi be ko ni amen o wa ninu bible ezekiel 25 verse 6 to 7 e ma pa tewo kakiri aye e lulu bibeli tun se pe fun yin o se mi le ma fun yin awon muslimin kiro kakiri aye olorun lo pa wa lase nura alqurani olorun ni akirun eni ti o ba kirun yo jiya christian in lo church lojo sunday e ba bere lo won bi won ti reri e bibeli ni won gbe kakiri ni ai mayo na lolon ti dako alquran ninu alquran gege bi ta muslimin dika kiri yasin walquran alhakim
law anzalina hadha alquran ayina gbo e ri bo ti rewa lenu lati pe ni bibeli ti won pe kaakiri aye e bere lowo wa ta ba re lati genesis de revelation to le toka si npe bi ti jesus christ o mention ti won gbe danu npe iwe ta gbe dani yo ma je bibeli christian to ba ma inu i name ma fo 100,000 lale abi la oro yi la wa ni to ba ma mo je 100,000 yin si fo ka to ku nbi nisin eyin e wo olorun ojojumo la so fun wa islam is the only way to salvation eni ti o ba gba ko lo gba irole n pa kaakiri won ni agba jesu loluwa to lugba layin lati yota ati n bere ari christian ari pastor kankan to le salaye fun wa pe bi to wa ninu bibeli ta ba si dele ni won ni egba jesu le oluwa to lugba layin ke le ni iye ni pekun e wo awon opona onirosi e wa paro titi ati lu atorin ati jo opona si ni won na tori ki lo fi lo elumi ani awon church e won ma nlulu ga e wo de won si ma njo ga se yo la tori e ta fe tali janna wa arjanna du ga aye ta wa yi a wa logbe awon laye ni awon muslimi ma jo yin oloju to ba ri christian ti nlo moto ori christian to kole ori christian to nowo ori mi christian to nola ori christian to wa nipo ma jo yin oloju igba die na la lonu le aye ta wa yi be ya lo 100 years laye e ti lo ede lodo olorun abi n to fa tori e pare kon السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. أيشون؟ أبشرنا تلو فلوق يا مبوي. بسم الله الرحمن الرحيم. إن أعطينا كفر فصل بكرنا إن شاء الله تعالى. السلام عليكم. نعم شنو شنو؟ لكن سي Thursday Friday Saturday تومبو أوانيمو شيولوشا.